tọ́nà ògo. Ògo Olúwa ni ògo tí mo wí ìtàn débi pé já ìtọ̀nà tó tọ́nà gan wà lẹ́tọ́. Kò séèyàn tó bá lóhùn ọmọ òṣùpá. Tabarẹ́ ni tó sọ fún òun ọmọ òṣùpá. Ẹyẹ fi sílẹ̀ bóyá ní ẹ̀ ò jáde rí. Àbàìmọ̀ bóyá nù ó lẹ̀ ló ń gbé. Bóyá máa yé lórílẹ̀ àti rògbò òṣùpá o. Ọ̀gbọ́n sáré wá wo ògo, sáré wá wo ìtọ́nà ògo. Ògo Olúwa ni ògo tí mo wí ìtàn débi pé já ìtọ̀nà tó tọ́nà gan wà lẹ́tọ́. Kò séèyàn tó ká lóhùn ọmọ òṣùpá. Tabarẹ́ ni tó sọ fún òun ọmọ òṣùpá. Àkànbí ẹ̀ náà ọmọdé ọmọ àròkè mú gòmà rọ́bà tuyàn. Àbàìmọ̀ bóyá nù ó lẹ̀ ló ń gbé. Bóyá máa yé lórílẹ̀ àti rògbò òṣùpá. Torí mágùn mi torí bágùn mi ti. Ọmọ òkèlà bàbá rẹ̀ ní kọ̀tún lè ta ní bàbá rẹ̀ ìdí àgbọn ọmọ mo dúró bọ́ mi ò tó ṣe ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi ò tó ṣe ń gbà á. Ẹja kó fetí kó instant àwọ̀ṣẹ́. Ẹ̀dá ìjọ tó lẹ́kùn ti balẹ̀ nìyẹn. Àwa táwọn wọlé ni mò ń kí ní gbèjè gbọ́jọ́ mò ń kí wa wọ̀ ẹ́ káàbọ̀ sí dáadáa lẹ́wà wọn. Àní tọ́rin mágùn mi. Ẹ̀dákun tí mo bá ń rí ọ̀rọ̀ wa ní abẹ́ àríwísí níbi yìí ń kọ́mẹ̀ntì wa ń mọ láǹfààní láti dárúkọ àwa táwọn wọlé lẹ́yọ̀kọ̀ọ̀kan. Níjó kan lòún jó. Ẹja kó fetí kó instant àwọ̀ṣẹ́. Ẹ̀dá ìjọ tó lẹ́kùn ti balẹ̀ nìyẹn. Ẹ̀ńtà ló sọ kórun ti tàn. Wá bí kórun ti kẹ̀ ṣe ń tán lórun ṣe. Ọmọ orun débi pé níbikíbi kò ṣe kó. Ọmọ Kẹ́hìndé ni méjì ló wí ilá kí wọ́n ní lójú orogún ìjìwọ̀rọ̀ lójú ìyàlẹ̀ ọkàn ní bàbá ìjìwọ̀rọ̀ ló wọlé tọ̀ mí. Ọbẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ kẹ̀ṣẹ́ ó fẹsẹ̀ méjì bẹ́ẹ̀lẹ́ alákìsà òsàlákìsà dùn nígbà aṣọ. Àwọn tán já sí tọmọ rírì yó. Omi kì í bọ̀ rèlé kì mí kí n padà lẹ́yìn àfíjọmọ tí gbà kúnlẹ̀ yá tí gbà dọ̀bálẹ̀ lọ bàbá tó bí wọn lọ́mọ. Mo fẹ́ gbọ́ music tó jẹ́ fújì. Òde kílẹ̀kùn ni mí ọ̀dọ́ dẹ̀dẹ̀ tẹrùtẹrù à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú. Ṣùpá ṣàní ẹ̀kan lórí gidi, ìwọ kan kì í kò ṣùpá kó wọ fújì gangan. Ọmọ kò tóró káràmá ti kọ́ rárá. Èèyàn ló látẹ̀ ń wọlé, èèyàn ló látẹ̀ ń darapọ̀. Káràmá ti kọ́ rárá. Èèyàn oníyì tẹ̀ ń wọlé, èèyàn ẹlẹ́yẹ tẹ̀ ń darapọ̀. Òjòrò torí ọlọ́run ẹ̀ pàrọ̀nù tí àníkẹ́sì bàbá gbà. Àwa tí ọmọ Yorùbá heritage jẹ́ káàbọ̀ sí dáadáa lẹ́dí o. Kẹ́tọ́ ṣá kàwé ọ̀rọ̀ akúrìlàkúrà níṣe. Ẹ dákun tí mo bá ṣe ń rí kọ́mẹ́ǹtì yín lábẹ́ àríwísí ni wọ́n mọ̀ dárúkọ wa láti máa kí wa. Owó lè ní lọ́lá tó ń dọ́là rẹpẹtẹ. Oṣù pátámọ́ lédè lónìí kẹ́ máa ṣe béèrè. Kẹ́mọ̀ túmọ̀ ọ̀rọ̀ kẹ́tọ́ ṣá kàwé ọ̀rọ̀ akúrìlàkúrà níṣe bọ́kọ lọ́la wà lò. Gbogbo orin tí ń bá bẹ̀ bí wéwú àbàdà ká. Wọ́n ṣe dówó lè ní lọ́lá tó ń dọ́là. Ìbà Ọlọ́run ọba mi ọba tó tóbi ju gbogbo àgbáńlá ayé lọ. Àrí ìró àlá alálẹ̀dẹ̀ ọ̀nà àdìgún sọ́mọ aláṣẹ gbogbo ayé pátápátá wé fún ní káwé. Túngbà tó sọ pé. Fọ̀rọ̀ sọ́mọ létí àṣẹ ni bó ṣe fẹ́ àpàṣẹ ìrọ̀rùn paríparí ọlá òmìnira ọ̀nà. Rábà àpá kàkà kí kúrò ọmọ màmú bá gbẹ. Tó bá tún lọ lò jáhùn yẹn títún lágbọ́ yẹn. Olùfẹ́ ní mọ̀nà odò lógo ṣùgbọ́n àríyànjú jùlọ lọ. Tí má tún gbọ́ tó sọ pé kúrò bá. Ẹ dákun tí mo bá ń rí kọ́mẹ̀ntì yín lábẹ́ àríwísí inú mi á dùn láti máa dárúkọ ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kúrò ọmọ màmú bá. African movies spotlight ẹ káàbọ̀ sí dáadáa lẹ́wà o. Kàkà kí kúrò ọmọ màmú bá gbẹ. Ó ti bẹ́ẹ̀ tà tí ń ṣe fẹ́ra ńlá ìfẹ́ra gidi. Ẹ káàbọ̀ African movies spotlight. Jayé o, àwọn yóò ṣògbé. Tí ẹ bá fẹ́ wo àwọn eré àgbéléwò o pàtàkì yóò làwọn eré àgbéléwò eré Yorùbá African movie spotlight ẹ lè darapọ̀ mọ́ wọn ẹ dákun. A ti ṣe fẹ́ra ńlá ìfẹ́ra gidi bá ìfẹ́ra nígbàdùn ọmọ àwọn Jayé o. Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ rí mi lọ́jọ́ àkọ́kọ́ ọmọ Kẹ́hìndé lórúkọ mi Àkànbí ẹ̀ náà ni ẹ pè mí. Ọmọ Yorùbá àtàtà ni mí gẹ́gẹ́ bí gbogbo àwọn àtàwọn wọlé náà bá ṣe jọmọ Yorùbá. Ìgbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ òun náà ló jẹ wá lógún ní gbogbo ibikíbi ní gbogbo àyè káàyè ní gbogbo ìgbàkúgbà. Nítorí pé a rí wípé èdè Yorùbá kò jọ wá lójúmọ́.
bí bàbá bá wí fọmọ rẹ̀ ń sì ẹ́ mọ̀ gbọ́ don't speak vernacular. bí ìyàwó bá máa sọ fọmọ rẹ̀ ń sì ẹ́ gbọ́ mọ́sẹ̀dé Yorùbá máa ń gèdè Gẹ̀ẹ́sì nìkan sọ speaking giliti. àti ìwà mọ̀ bóyá English ni wọ́n ń pè ní àbágíléńtì. kọ́ wọn kì í fẹ́nu ṣe owó la fi lè ṣe ẹni tó fọgbọ́n jayé ló máa ń padà jọ máa yé ọmọ ayé ṣayé gbọ́ ẹrù kú padà jayé tán. a ti sọ ayé dayé bíi pé àsọpẹ́ ayé ọ̀làjú là wà yìí. àmọ́ ṣé àtúrí ìpáyé làjú ká máa fojú ìgbé báyìí ká máa fi tẹ̀lẹ̀. ṣe owó la fi lè ṣe ẹni tó fọgbọ́n jayé ló máa ń padà jọ máa yé ọmọ ayé ṣayé gbọ́ ẹrù. ẹ̀rẹ̀wà púpọ̀ bíi bò ní. Labalábá lè rìn àǹtí labalábá lè rìn òdòdó lẹ́yìn labalábá mi mo fẹ́ kó bá lódòdó yún tó wá yẹ kí n má lè fọmọ tó rẹwà bí tábà wálé lẹ̀pọ̀ títí ayé gan kò lè wọ̀. àkọlé ọ̀rọ̀ tí mo mú wá fún wa lónìí. Labalábá lè rìn labalábá lè rìn. ẹ ti mọ̀ wípé àti ní ànímọ̀ pẹ́ lórí ètò gbogbo. Labalábá mi mo fẹ́ kó bá lódòdó yún tó wá yẹ kí n má lè fọmọ. gbogbo àwa tá à ń darapọ̀ àwa tá à ń bá wa fẹ́ràn ìkànnì ìyá wa bá tá à ń darapọ̀ àkíyìn o. ẹ dákun tí mo bá rí kọ́mẹ́ǹtì wa wọ́n mọ̀ dárúkọ àwa tá à ń darapọ̀ ẹ dákun. ṣe máa ń sọ ọmọ. nítorí pé ẹni pàtàkì ní ẹni ẹ̀yẹ ní ẹni yìí ní. ẹ máa fẹnu dogun ẹ máa dogun dógójì fún ẹ bá wà nífẹ̀ẹ́ tó bímọ bí méjì. bí kíkan ò lè dágbó ṣe. ìpè kò mọ̀ pé tó bá dẹ̀ gbà owó. ẹ̀yin náà lè jẹ́ ká tí ò jẹ́ ká ṣe ó bọ́ lọ́rùn wa. ẹ̀yin náà lẹni tó jẹ́ ni ẹ̀yin náà lèèyàn tó jẹ́ èèyàn. obìnrin tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́fẹ́ ẹ máa fẹnu dogun ẹ máa dogun dógójì fún ẹ bá wà nífẹ̀ẹ́ tó. ìtẹ́ òun adé ìpè kò mọ̀. ìrùkẹ̀rẹ̀ pẹ̀lọ́pàá sọ ìpè kò gbé. òun náà la fi mọba o. mo fi lẹ́yìn ọkùnrin ẹ máa ń so obìnrin dẹ. adé la fi mọba bẹ́ẹ̀ ni ìrùkẹ̀rẹ̀ báyìí. bẹ́ẹ̀ jo oúnjẹ tán ṣe àkáwọn lára. òun náà ń bẹ lára ẹ̀ṣọ́. ṣé wèrè ṣé wèrè ṣé wèrè bí ìpàdé mi kan báyìí. àná pa à ń fi ìjìgbà ìlẹ̀kẹ̀ báyìí a fi ń dà wọ́n òjòyè mọ́. bóyá ó ti yá yọnu sí mi. olólùfẹ́ mi. ìdarapọ̀ náà la fi mọ̀ wípé èèyàn ní ọlá ẹ̀yẹn ní ọlá ẹ̀yẹn ní iyẹ̀ ẹ̀yẹn ní ẹ̀yẹ náà lẹ́ ń darapọ̀ mọ́ wa. ìjà fẹ́ ni. títí mi já chẹ́ẹ̀chì wa tá a bá ti yẹ ìjà. mo fẹ́ kó ìpè ìjà fẹ́ ni. ẹ dákun bí mo bá ṣe ń rí kọ́mẹ̀ǹtì wa wọ́n lè máa dárúkọ wa láti máa kí wa. ọmọ òun bá ṣe kí ni bá ṣe láti jẹ́ kó lè mọ̀. dájúdájú àìdá mi. kí ni bá ṣe láti jẹ́ kó lè mọ̀. àwọn tá a bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ lọ́jọ́ àkọ́kọ́ àkànbí ẹ̀ náà lórúkọ mi o. kú wò. ọmọ Kẹ́hìndé lórúkọ mi. ìrìn kú ni. èjìrò wíyé làákìwò ní onílójú orogún ìjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ọkọ ní ìbábí ìjìwọ̀rọ̀ ló wọlé tọ̀ mí. ìjòkòtò èké ò lè já ṣíṣe lọ́dọ̀ èmi ń bí amójà. Daniel Ṣayọ̀ ẹ káàlẹ́ ò sí dáadáa lẹ́wà o. ojú inú mi dùn láti rí yín tẹ́ darapọ̀ mọ́ wa lónìí. láàrin ìrìn kúrin ọ̀rẹ́ tí géètì náà. lágbára Ọlọ́run bá mi ẹ̀ ní sílẹ̀ tẹ́ ẹ̀ ní dánìkọ̀ sílẹ̀ ayé yín o. yóò máa dùn ṣe fún yín yóò máa dùn fún yín ni kò ní kan nígbà kọ̀ọ̀kan lágbára Elédùmarè lágbára Ọlọ́run bá mi. àṣàgbọ́n ọmọ pẹ́pẹ́yẹ ni pẹ́pẹ́yẹ. ọ̀rọ̀ kan ni mo mú wá sí ti ìgbọ́ wa lónìí. ó jẹ́ kan ya ẹ jẹ́ ká wá nǹkan fìdílé ẹ jẹ́ ká fìdílé nǹkan. ṣé mo gbọ́n àgbábọ̀ wọn ní tí ò gbọ́ tẹnu ẹ̀gà ní sọ pé pàtó. ìdíwọ̀n ní sọ wípé ariwo lásán báyìí lẹ́yìn oko ń pa. àkànbí ẹ̀ náà wọn ò dé láti wá pariwo lónìí. àṣàgbọ́n ọmọ pẹ́pẹ́yẹ ni. wọn ò ṣe é láti wá pàtó. yàrá àgbà ló jẹ́ kan ya. ní kájọ fi etí gbéyàwó ọ̀rọ̀ báyìí. àjẹwé adákẹ́ má sọ̀rọ̀ kí láwa lè mọ̀ sí. ọ̀tún wò ó sì wò ó ń ta abádìjọ wò báyìí gangan ní máa gùn. ẹ̀yin ọlọ́gbọ́n ayé. àlẹ́ garaga. ẹ̀yin ọ̀mọ̀ràn tó mú yín òun gbé nínú karahun. wọ́n wálé ìdíje ọmọjú. ẹ̀yin àgbààgbà. ogun dábèdè. tẹ́ ń bẹ ló tó fẹ́. wọ́n ló ti dájẹ́. ẹ̀yin tẹ́ ẹ ti wí kémi ò tó wí ẹ̀yin tẹ́ ẹ ti ń pèdè kémi ò tó sọ̀rọ̀. tún gbọ́ ọmọ ẹ̀dìyẹ wọn wá àlẹ́ ga. ẹ̀yin tẹ́ mọ̀ wípé máa wí. kẹ́ni sì máa wí. ẹ̀yin tẹ́ lè sọ fún yàn pé má fọ̀ mọ́ tí wọ́n tẹ̀ wọ́n ò sì ní rí nǹkan fọ̀. ẹ̀yin àgbààgbà. mo ṣe báyìí nítorí gbàdá ṣe ni máa ń mọ ìbá gbọ́dọ̀ wọn mọ́. ìbọn lọ́rùn bá mi ọba tó tóbi ju gbogbo àgbà ńlá yìí lọ àríra lálẹ́dẹ̀ ọ̀nà àdìgún sọmọ láṣẹ gbogbo ayé.
ẹ̀sìn mi ariwo pẹ̀lú ẹgbẹ́. Àgbẹ̀kọjá ọgbọ́n àwífúnni káwí fọ̀rọ̀ sọmọ létí àṣẹ ni bó ṣe fi àpàṣẹ ìrọ̀rùn. ẹ̀sìn mi ariwo. Paríparí ọlá òmìnira ọ̀rọ̀ olùfínìmọ̀ nùdò lógún ṣùgbọ́n àríyànjú náà lọ. máa ta pépà. ẹ̀sìn mi ariwo pẹ̀lú ẹgbẹ́. ẹ ṣẹ̀ṣẹ̀ máa ta pépà. Ìbàrẹ̀ ọlọ́run bá mi o. ẹ̀sìn mi ariwo Àkọ́bí ẹ̀ náà mo ní kí n má ṣìwé kí n má ṣì sọ. pẹ̀lú ẹgbẹ́jà. you sound rubbish. ẹ̀sìn mi ariwo pẹ̀lú Ẹ̀yin tí ń gbọ́ mi ẹ̀ ní ṣì mí gbọ́. ariwo pẹ̀lú ẹgbẹ́jà. Agbára Elédùmarè. ariwo pẹ̀lú ẹ gbọ́ ẹgbẹ́jà. kí ilẹ̀ pé mo tún ṣe. ẹ̀sìn mi ariwo pẹ̀lú ẹgbẹ́jà. torí pé ọwọ́. Ìtàn ráńpẹ́ kan ni mo fẹ́ mú wá sí ti gbọ́ wa lónìí. gbogbo ríro gbogbo wọn. ọba tó dé ní wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹnìkan sì máa jẹ nìkan kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀ ju kan. Ohun tí mo mú wá sí ti gbọ́ wa àkọlé ọ̀rọ̀ mi lónìí òun náà ni àjùlọ. kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀ ju kan. Àjùlọ ni àkọlé ọ̀rọ̀ mi lónìí. ó ní wá ó tó fi dá síwájú ló ṣẹ̀dá ẹlẹ́yìn o. Nítorí wípé ó ti di dandan wípé a máa gbé àwọn apá kan ga ju àwọn apá kan lọ. kò sí bó ṣe fẹ́ jẹ́. Àṣé látìgbà tí ibi tá a wà yìí tá a pè láyé yìí tá a ń pè láàyè. lẹ́yìn tẹnìkan Àṣé àwọn kan a máa ju àwọn kan lọ. láyé kò lè dọ́gba dandan nìkan. Báwọn kan ò bá wí. torí Wọ́n ní àparò kan ò ga jù kan lọ lórí ibì. nìkan sì máa ga ju kan Ẹ̀tàn ńláńlá ni o. kò lè dọ́gba dandan nìkan. Àparò kan wọ̀ gan wo ni ó kájà ga jù kan lọ. ẹ̀dá ẹlẹ́yìn tẹnìkan sì máa jẹ nìkan kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀ ju kan. African Movie Spotlight. ó máa dá ó. Mo ní bí ẹ ṣe ń tẹ̀ sójú rẹ̀ lápá abẹ́yẹn. kò sí Ẹ ní fọwọ́ yín báyẹn ní fi gbọmọ sí un. nìkan gbọ́dọ̀ ju kan. ọba tó dórí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹnìkan Ọlọ́run ọba mi tó dá táyé náà ló dá kẹ́hìndé. láyé kò lè. Ọlọ́run ọba mi tó dóbìnrin náà ló dọ́kùnrin. ó ti di dandan kárọ̀ Ọba tó dóyìnbó bẹ́ẹ̀ náà ló dáwọ́ láwọ̀ dúdú. nìkan kò sí Ọba tó dẹni kúkúrú náà ló dẹni gúngùn. nìkan gbọ́dọ̀ ju kan o. ọba tó dórí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹnìkan sì máa jẹ nìkan kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀. Àṣé ó ti di dandan kárọ̀ wọn orí ẹni lè rí kólóbó. ju tẹnìkan kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba. Orí ẹlòmíì sì lè ṣe gbangba. lórí wa ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹnìkan sí máa Àṣé kìí ṣe pé bórí ẹni bá ṣe tóbi tó lẹ́lẹ́dàá rẹ̀ ó ṣe tóbi tó. dandan nìkan gbọ́dọ̀. Àṣé kìí ṣe pé orí báyìí òun lèèyàn fi lọ́lá òun lèèyàn fi lọ́lá òun lèèyàn fi níyì òun lèèyàn fi lọ́yẹ̀. ọlọ́run ló ní wa Orí yìí tí mò ń sọ orí eléyìí tó ń wọ ni ò kìí ṣe orí inú ni mò ń wí o. kókó ọlọ́run Nítorí pé tí wọ́n bá sọ fún ọ pé orí la fi mẹ́ràn láwo. ó ṣe Kìí ṣe kí orí ṣe gidigba kórí ṣe gbangba àbí kórí ṣe rigidi. ọlọ́run ló lọ́la ọlọ́run ló là Orí ẹlòmíì ò ní ju kólòbó ẹ̀kọ́ lọ. kó lọ́la Àṣorí ọlọ́lá ni wọ́n máa jẹ́. ṣe fún ọmọ ọmọ ọlọ́run ló ní wa ọlọ́run ló lówó Àṣà ọ̀rẹ́ mi kan tá a máa ń pè ní head of state ńgbà kan. ọlọ́run ló ní wa. áníkà tó ń wojú ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀ kò A ní nínú ẹ̀bùn tọ́lọ́run bá mi fún òun ní pé kó rí òun tóbi ragada. ló lọ́la Ó ní bí èèyàn kan bá fẹ́ bọ̀ òun jà orí lòun kọ́kọ́ sẹ̀mọ́ láyà. lórí ọwọ́ ọlọ́run ló fi ṣe kò ṣàṣì Head of state la máa ń pè é. wa ọlọ́run ló lówó ọlọ́run ló lọ́la ọlọ́run ló là. Ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi ìwé èèyàn mi tó ń wò mí lọ́wọ́ tá a wà yìí. báwo wọ́n lè kó dọ̀gá o wọ́n lè tún má dọ̀gá o. Irú ipò wo ló wà ẹ́? ọlọ́run ló ní wa ọlọ́run Ṣé àádáa tó ń bá káàkiri náà kò tí ì jọra wọn àbí? ló ní wa. Àsìkò rẹ̀ ni ò tí ì tó. olùlùsọ̀n olóhùn fi àjàṣọ. Nítorí wípé èèyàn kan bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Ọlọ́run ọba mi ti bùkún. wọ́kàkà Ọlọ́run ọba mi ti dá wọn lóhùn ju tiẹ̀ lọ. mọ́rán Ó yẹ kó ti mọ̀ wípé orí títa gbé wáyé náà kọ́ ní Kẹ́hìndé gbé wáyé o. Orí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. olùsọ̀n olóhùn fi àjàṣọ. A lè wáyé látọ̀run kan náà. báyà Wọ́n lè jọ bí wa nílé kan náà, wọ́n lè jọ bí wa lọ́dẹ̀dẹ̀ kan náà, wọ́n lè jọ bí wa níjọ́ kan náà. aṣọ. A lè wá látọ̀dọ̀ bàbá àtìyá kan. kí ló ṣe tó. Ṣùgbọ́n sọ̀rọ̀ orí tá a gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ọ̀dẹ̀dọ́mọ̀ràn olùwàlẹ́gbórí ìpẹ́pà tí mo sọ̀rọ̀ aṣọ. làṣọ dánmọ́ràn tó daṣọ ìmúròde. àní kí ló ṣe tó ń lo òkùnkùn máa sọ̀rọ̀ aṣọ. Ẹ káàbọ̀ gbọ́ wa tá à ń darapọ̀ mọ́ wa o.
African Movie Spotlight mo rí ọwọ́ yín bẹ́ẹ̀ kò ní burú kò ní bàjẹ́ yóò máa dùn fún yín ní kò ní kan. àríyànjiyàn ni àríyànjiyàn ló mú. ìtàn ráńgbẹ́ kan ni mo fẹ́ sáré mú wá fún wa. ìkànnìyàn nígbà kan ìkànnì bàbá olójì ìgbàjú mọ̀wé ìkànnì mọ̀wé lẹ́gbẹ̀ẹ́. ìtàn yìí láàrin ẹ̀gbọ́n tàbúrò kan ni wọ́n. òun náà ni ìtàn yìí ti ṣẹlẹ̀. kódà ọ̀rọ̀ tí mò ń sọ yìí ìlú Ìbàdàn lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. ẹ̀gbọ́n tàbúrò. àwọn méjèèjì tá a wí yìí àwọn méjèèjì nìkan ni lọ́dọ̀ ìyá àwọn méjèèjì nìkan ni lọ́dọ̀ bàbá tó bí wọn lọ́mọ. ọ̀rọ̀ yìí dìjà kò padà tún wọn ká ṣùgbọ́n àwọn méjèèjì. wọ́n tọ́ àwọn méjèèjì wọ́n tọ́ wọn dáadáa. èyí tó ṣùgbọ́n ìnájú mọ̀wé. ọ̀tọ̀ ní ká tọ́ ọmọ ọ̀tọ̀ ní kí ọmọ gba títọ́. Omi àṣẹ́kọ̀ gangan nìyẹn wà wá àwọn méjèèjì náà. àwọn ò ní ní àǹfààní láti dárúkọ àwọn ẹni tá a wí yìí. nítorí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀rọ̀ tó gbajúgbajà dáadáa nílùú Ìbàdàn ni. gangan nìyẹn gbé èyí tó ní mọ̀wé lẹ́gbẹ̀ẹ́ bá fún mi. àṣẹ́kọ̀ gangan nìyẹn. ẹ̀gbọ́n àwọn méjèèjì náà pa. láàárín àwọn méjèèjì tí àwọn ìyá àti bàbá bí yìí. òun ojú sọ pé òun wípé òun máa lọ. ẹ̀gbọ́n tọ́lọ́run bá mi kọ́kọ́ jogún fáwọn bàbá àti ìyá yìí. ó ní bí ọkùnrin ni. òkun ó ní bí òsàn òun níbo lẹ́ ògbé bàtò òun. àbúrò ẹlẹ́ẹ̀kejì tí ọlọ́run bá mi tún jogún fún wọn. ọkùnrin lòun náà. kí ló sọ pé o. ṣùgbọ́n láàárín àwọn ọmọ méjèèjì yìí wọ́n ní ọdún méje ṣáńgílítì níbẹ̀ láàárín wọn. bí òsàn òun gbogbo ayé máa ṣọ́kùnkùn ó ní bí òsàn òun. ọdún méje gbáko níbẹ̀ láàárín ẹ̀gbọ́n tàbúrò yìí. ẹ̀yà èyí ń já sí pé nígbà tí wọ́n bí alákọ̀ọ́kọ́ wọ́n dúró ọdún méje fapọ́jú kan. kí wọ́n tó bí ọmọ ẹlẹ́ẹ̀kejì. kí ló dé tó fi. ẹ̀rí wípé ìyàtọ̀ ń bẹ láàárín wọn bá wọn jura wọn lọ dáadáa. èmi èèyàn bá jẹ́ mi kí lẹ́ lóòótọ́. àwọn méjèèjì lọ sílé ẹ̀kọ́ fásitì nílùú Ìbàdàn. sí pé ìmúlójú kan wípé òun máa lọ bàrà wọ́n ní kí ló dé tó fi. kódà ohun táwọn méjèèjì kà gangan jáde nílé ẹ̀kọ́ jẹ́ mi kí. nítorí pé bàbá àti ìyá wọn pawọ́pọ̀ bá àwọn méjèèjì sápá wọn. ìgbé wípé àwọn òbí ju méjì lọ ìyẹn gbogbo ọ̀nà làwọn sì fi rán wọn lọ sílé ẹ̀kọ́ káwọn náà lè di ẹni tí ó padà sinmi lọ́jọ́ alẹ́ wọn. a máa ṣàárẹ̀ ni. ẹ káàbọ̀ gbogbo àtàndàràpọ̀ kò ní burú fún yẹn káàbọ̀. orí ìkànnì ọmọ Yorùbá Heritage náà lẹ́wà yìí wọ́n lè fi gbó ẹnu níbi tí a ti ń gbé àṣà àti ìṣe wa àti èdè Yorùbá lárugẹ. gangan máa lọ bàrà èèyàn lẹ́nu ó dájú kò lè jẹun béèyàn jẹun gbogbo ara máa ṣàárẹ̀ ni béèyàn bá ṣàárẹ̀ tí ó jẹun òní kú ni. ẹ má gbàgbé lọ́wọ́ wọ́n ní pé bàbá àti ìyá àwọn méjèèjì wọ́n sápá àwọn dáadáa máa jẹ kí àwọn ọmọ wọn méjèèjì kí wọ́n lè lọ sílé ẹ̀kọ́ gíga kí wọ́n lè parí káwọn náà lè níṣẹ́ gidi lọ́wọ́. ọ̀rẹ́ mi lè lóòótọ́ látòrí wọ́n sápá àwọn lóòótọ́ àwọn ọmọ wọn ga wọn lọ ṣògbò wọ́n lọ sílé ẹ̀kọ́ gíga àwọn méjèèjì parí wo wọ́n níṣẹ́ gidi lọ́wọ́ àtòjọ ẹ̀gbọ́n níṣẹ́ gidi lọ́wọ́ àbúrò níṣẹ́ gidi lọ́wọ́ ewu ṣùgbọ́n ilé mi ẹ má jẹ́ ká gbàgbé ìrọ̀ àwọn àgbàbọ̀ wọn níṣẹ́ kọ́ lówó. orí dẹ́sẹ̀ lé mi lè mi túnṣe ẹjẹ́ má ṣògbò wá wá wí o. ẹni ọlọ́run ọba mi bá kọrí ọ̀la mọ́ wọn lọ nítọ̀hún ó ṣàṣeyege o. ilẹ̀ ń sọ náà gbogbo yín pátá ó ní ẹ̀yẹ nìyí látòrí délẹ̀ ṣòtò tí mo lè gbé sáré èyí olúgbègbè tó ń gbé àníṣe olúgbègbè tó ń gbé èèyàn níṣẹ́ gidi lọ́wọ́ kò ní kó lówó gidi lọ́wọ́ ẹ̀yìn mi lọ́ba. ẹsẹ̀ fún wọn wọn ò ní kó ṣì mí gbọ́ mọ́ ṣì mí gbọ́ o. ilẹ̀ ń sọ náà àwọn tí mò ń fàyọ̀ láàrin ọ̀rọ̀ wọn ni pé iṣẹ́ kọ́ lówó látòrí délẹ̀ wọ́n torí pé tó bá yẹ pé ká ṣiṣẹ́ ni ẹ̀yin ẹ lọ sílùú Èkó ká ẹ lọ sí Dálékọ́ níbi tí wọ́n ti ń forí ru ẹrù gidi àfúnmi àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ń ru ìrẹsì nù àbí ká ẹ lọ sí àwọn oko ńláńlá nílùú Ọ̀yọ́ bàbá tán ẹ rí àwọn ẹni tí wọ́n ń ru gidi gan òkú lẹ̀ àbí ká lọ síbi tí wọ́n ti ń fọ́ òkúta ẹ lọ bá àwọn èèyàn tí wọ́n ń fọ́ òkúta báyìí àmọ́ wípé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ gangan nìyẹn
òun ni Yorùbá fi bọ̀ wọ́n fi sọ fún wípé iṣẹ́ kan lówó jásí Ọlọ́run ní pín fẹ́ dà. èrò kò lẹ́jọ́ nu ìfòrọ̀ panudé lọ́wọ́ kan ò inú ìmọ̀lẹ́ mi délẹ̀ gbogbo ara ti wá ń gbọ̀ o. ẹ̀gbọ́n tàbúrò yìí wọ́n máa ń ṣiṣẹ́ lóòótọ́ ẹ̀gbọ́n ń ṣiṣẹ́ àbúrò ń ṣiṣẹ́ ìtọ́lá bá ṣùgbọ́n àjùlọ Ọlọ́run ọba mi wọlé kàn wọ́n. àìmọ̀rí ògùn ló jẹ́ kó máa ní iyò. àjùlọ Ọlọ́run ọba mi àlóhùn ló dé bá wọn. ayé màmá rí ẹ̀gbọ́n wulẹ̀ ṣiṣẹ́ lásán ni kò rí rè ṣe jẹ́ ọba bí àbúrò lọ́lọ́run ọba mi gbà fún. tọ́lọ́ba àbúrò ní dún bí ẹdun tí ń rọ̀ bí òwe. ló jẹ́ kó máa ní bábúrò bá fọwọ́ kankan kékeré báyìí yóò ṣe dòwó. iyò. tó bá fọwọ́ kankan kékeré báyìí yóò ṣe dọ̀lá. Èdùmàrè ló mọ̀ tí ìpín kádà máa ríro. ìpín oníkálukú ni mò ń sọ yìí o kóníkálukú mọ̀. ìwáyé Ọlọ́run ọba mi tó pípé táyé fún táyé òun náà ló pípé kẹ́hìndé fún kẹ́hìndé o ìpín wọn ò jọra wọn. ọ̀tán kádà máa tù wò. kò yé ní ọ̀tán o. àbúrò ní wá ń dẹni tí ń gbégbá tí ń gbàwọ̀ tí ń máa gbé o. yọrí tó yọrí ìdọ́gba. wọ́n bá fẹ́ ṣe nǹkan nínú ẹbí àbúrò níyàn pé wálé ayé o làbá kú. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. àṣekà sáré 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 dàn ẹni Ọlọ́run ọba mi bá bùkún ni yóò là. wálé ayé o iye òun ni ọmọ ṣiṣẹ́. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. àmọ́ lórí òfò ni. àlọ́ wọn abáyàn wálé ayé o làbá kú. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. òun abáyàn wálé ayé o làbá kú. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. tálẹ́ńtò lè díwọ́ dùndùn yọ̀ láyé. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. òun abáyàn wálé ayé o làbá kú. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. àwọn nínú mọ̀nàmọ́ná wa ti ṣe mọ̀nàmọ́ná. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. òun abáyàn wálé ayé o làbá kú. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. alẹ́ tó lè ní kábàámàtà kò má sí. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. òun abáyàn wálé ayé o làbá kú. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. àní talent tó lè ní kábàámàtà kò má sí. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. òun abáyàn wálé ayé o làbá kú. ẹ̀dá bá kàn sáré olórí ẹ̀ asán. èèyàn kàn dẹ̀ ń sáré olórí òfò ni. ọ̀rọ̀ wìwí kó tó fọ̀gí jẹ́. ọba yẹ. ọ̀rọ̀ wìwí kó tó fọ̀gí jẹ́. ọba yẹ. òrà sálẹ̀ kó tó fògùn jẹ́. ọba omi. aláwùn tọ́rọ̀ sálẹ̀ kó tó fògùn jẹ́. ọba omi. òrẹ́rìn lẹ̀ ó fi kìnìún. jọba ẹran. àlọ́rẹ́rìn lẹ̀ ó fi kìnìún. jọba ẹran. ọlọ́run rí wọn kó tó wá sọ pé èmi. èmi náà kọ̀ ọmọ sọmọ́lì mi. èmi náà kọ̀ ọba òkè máa ní. alọ́lọ́run rí wọn kó tó wá sọ pé èmi ni. èmi náà kọ̀ ọmọ sọmọ́lì mi. èmi náà kọ̀ ọba òkè máa ní. aṣọ́ndágbàgbọ́ mi wò ni. ó ṣayẹyẹ. aṣọ́ndágbàgbọ́ mi wò ni. ó ṣayẹyẹ. ìgbà tó wá rí i pé mo gbàgbọ́. ó ṣòdìdí. ìgbà tó wá rí i pé mo gbàgbọ́. ó ṣòdìdí. ìgbà tó wá rí i pé. ẹ dákun ẹ má bínú àwọn nínú mọ̀nàmọ́ná ni wọ́n ṣe mọ̀nàmọ́ná. ló tabu wá. kò séèyàn tọ́bọ̀ lọ́hùn òṣèré fún o. ó kọ́ lè kéré kó má tó tèèyàn. ẹ má gbàgbé ibi tí mò ń bá ìtàn yìí bọ̀. ọjọ́ mọ́ mi òrè lórí ń jẹ́ òrè kì í ṣe mí. nítorí wípé ẹni tọ́lọ́run ọba mi bá ṣe fún ẹni tó àbẹ́ni tó bá kù díẹ̀ káàtó fún kó nítorí wọ́n má ṣe mọ̀nàmọ́ná. àná wọ́n sọ pé táwọn èèyàn bá wo ó kọ́ lè kéré kó má tó tèèyàn kan ni. òrè lórí ń jẹ́ ògbógbó ọjọ́ mọ́ mi òrè lórí ń jẹ́ òrè kì í ṣe mí. ẹni ẹ̀gbọ́n gbàlékún. àbúrò tí òun náà ń ṣiṣẹ́ yìí òun lọ́lọ́run ọba mi gbà fún. tọ́lọ́run bá ṣọlá àmọ́
máa sọ pé ó kéré torí ohun tí wọ́n. ẹ̀gbọ́n ń bẹ níbẹ̀ òun náà ń ṣiṣẹ́ ṣùgbọ́n bó jí ń ṣiṣẹ́ bí irin bẹ́ẹ̀ ní jẹ̀jẹ̀ lérí. máa sọ pé ó kéré torí ohun tí wọ́n ní kò fẹ́ lómìíràn. bẹ́ẹ̀ ni àbúrò. máa sọ pé ó kéré. àníṣe bọ́lá ń bá ṣọlá máa sọ pé ó kéré. gbogbo tábúrò bá ti dáwọ́lé báyìí bẹ́ẹ̀ ni yọrí sí rere lẹ́sẹ̀kẹsẹ̀. máa sọ pé ó kéré. bọ́lá ń bá ṣọlá. kódà wọ́n tún ń pe àbúrò síbi ọ̀la tó ní eléyìí tó nìkan ti fẹ́ẹ̀ tó. ṣọlá máa sọ pé ó kéré. ọlọ́run tó ṣe kékeré ló kúkú. ṣùgbọ́n kékeré. gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba mi bá ń ṣe kéékèèké fún tí ò bá gba kádàrá. ló fi wá ṣọlá ìwọ ló kéré. bọ́lá ń bá ṣọlá máa sọ pé ó kéré torí ohun tí wọ́n ní kò fẹ́ lómìíràn. bọ́lá ń bá ṣọlá máa sọ pé ó kéré. àlọ́ tó ṣe kékeré ló kúkú yé bóyá rí pé kékeré tiwọn ló kéré kò ní mẹ́mí dání. àníṣe ló fi wá ṣọlá. tó bá jẹ́ pé kéékèèké náà lọ́lọ́dọ̀ bá a bí ṣe ṣe fún ọ. torí ohun tí wọ́n ní kò fẹ́ lómìíràn. bọ́lá ń bá ṣọlá máa sọ pé ó kéré. àbájá ni tó tún ṣọpẹ́ fòrè kékeré tó ti dúpẹ́ tó ẹ̀ kó gbòòrè ńlá tó lọ́hùn ò bá wáyé ṣe kó má banújẹ́ torí ohun tí wọ́n ní kò fẹ́ lómìíràn. bọ́lá ń bá ṣọlá máa sọ pé ó kéré. bọ́lá ń bá ṣọlá máa sọ pé ó kéré torí ohun tí wọ́n ní kò fẹ́ lómìíràn. bọ́lá ń bá ṣọlá máa sọ pé ó kéré. àbájá ni tó tún ṣọpẹ́ fòrè kékeré tó ti dúpẹ́. ẹ̀gbọ́n yìí ọlọ́run ò bá. owó kéékèèké tí ń wọ ọwọ́ tiẹ̀ náà ó tó jẹun. kò fẹ́ lómìíràn. ṣùgbọ́n ọlá wípé wọn kì í pè sínú ẹbí láti wá fowó lẹ̀ láti wá dá kínní kan lẹ̀ láti wá ṣe gbani. tó fi jẹ́ wípé orúkọ àbúrò rẹ̀ ni wọ́n ń dá. Máṣọ́lá máa sọ pé ó kéré. ẹ̀dá èèyàn lọ́wọ́. ẹ má jẹ́ kí abínú orí ká máa lè fìlà dédì. ó ń bẹ̀ wá. mo torí pé ń da afẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó jọmọdé inú rẹ̀. mo torí pé ẹ̀gbọ́n ló jẹ́ àbúrò rẹ̀ ní ń dá fún kó ló fẹ́ bá tiẹ̀ jẹ́. ìyàwó aláṣẹ lucas tó ń tepo. èèyàn kọ́ ládé. ẹ̀gbọ́n yìí lásìkò tó ní. inú ń bí i. tí mo mọ̀ gbogbo táàbúrò rẹ̀ bá ti ṣe báyìí kò jọ ọ́ lójú rárá. báwa tó wọn níyàwó. ẹ sì mọ̀ wípé àwọn àgbàbọ̀ wọn nínú bí ni kò kọta ìmọ̀ wá wò. òṣùpá bèèyàn lóhùn fẹ́ràn wa. ó lágbára o. tí mo mọ̀ pé wọ́n ń fẹ́ wá fún rere. ẹ̀gbọ́n sọlẹ̀ báwa tó wọn níyàwó. ó wá wá gbogbo ọ̀nà fẹ́ wá fún rere. ó fẹ́ fi báyé àbúrò rẹ̀ jẹ́. dídì ni ó lọ sílé onígbà. ẹ dákun tí mo bá ṣe ń rí kọ́mẹ̀ntì wa mú láǹfààní láti máa kí wa. tó ń fẹ́ wá tí mo mọ̀. African Movie Spotlight ẹ káàbọ̀ kò ní burú fún yín kò ní bàjẹ́ o. níyàwó tó. ẹ̀yin bàbá wa tẹ̀ ń darapọ̀ ẹ̀yin ìyá wa tẹ̀ ń wọlé. ọ̀rọ̀ yín ò ní dojúrú ẹ̀ nítorí lẹ́mọ́lẹ̀ o ẹni ẹlẹ́jọ́ ò ní gbà ṣe yín ṣe o. tẹ̀kọ̀ sọ̀rọ̀ sí mi o torí tójó tẹ̀rùn ṣáná tí ń jọ àwọn. ẹ̀gbọ́n yìí ó wá wo tàbúrò rẹ̀ títí ó ní àìwọ àbúrò mi. mo fi ọ̀nà wo gan ọgbọ́n wo ló ń gbà tó fi ń dán báyìí. kọ́ o. ọgbọ́n wo ló ń gbà tó ń dá tó fi ń dùn báyìí. kò sí bó ṣe fẹ́ jẹ́ la. ọ̀nà wo gan kí ni nǹkan tó ń ṣe sí i. tọ́lá lálù. ẹ̀gbọ́n pe àbúrò rẹ̀ jòkó. wọ́n ní wo àbúrò mi dákun fọ̀nà hàn mí. àbúrò ní ẹ̀gbọ́n mi ọ̀nà wo. ọlọ́run ló ẹ̀yin náà ṣáà mọ̀ wípé bí èèyàn kan bá pè yín pé kẹ́ ẹ ràn án lọ́wọ́ lórí ọ̀nà tẹ́yìn go mọ̀ ẹ mọ̀ wò pé ọ̀nà wo ló ń sọ gan. ti wá. ẹ̀gbọ́n bá pe àbúrò rẹ̀. ọlọ́lá ó ní wà àbúrò mi. ọgbọ́n tó ń dùn dá sí i tó fi ń dùn tó fi ń dán báyìí. dákun wá kó èmi ẹ̀gbọ́n rẹ̀ náà kémi náà lè máa dá. ni wá. ta ló bọ́ ọ ṣe? kí ló lò? ọlọ́run ló dàkókò. àbúrò ń wò pé ọ̀rọ̀ yín ò yé mi. ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀. ẹ̀gbọ́n béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí i. lónìí. wọ́n ní ṣé o fẹ́ sọ fún mi wípé gbogbo nǹkan tó ń ṣe yìí o fẹ́ sọ fún mi pé ojú lásán ni. ọlọ́run ló ní. ṣe mọ̀ wípé ẹ̀dá tí ò bá ti gba kádàrá onítọ̀hún fẹ́ gba kodoro. ṣé ó mọ̀ ọmọ. àwọn kan wà wọ́n wò wípé ọlọ́run ò lè ṣàánú ẹ̀dá àfi kó nítọ̀hún ó tẹ́ ń di àbí kó ní nǹkan kan tó ṣe. lónìí wá. ó lọ́mọṣẹ́. ẹ̀gbọ́n bá ń sọ fábùrò rẹ̀ pé ó dà tó bá ti lò ní fọ̀nà hàn mí. lónìí wá. kó ní kálukú máa ṣe tiẹ̀ kọ́ mọ̀ ìyàwó kúkú yà ń gbà náà.
èmi rò pé bá a ṣe jọmọ ìyá ká mọ́ yà ni èmi rò pé ìgbà tá a ti jọmọ bàbá ká mọ́ bá tira wa àbúrò ní ẹ̀gbọ́n mi tó bá jẹ́ pé tówó ni tí ẹ bá fẹ́ owó kan ẹ má dààmú ara yín máa ma ṣe fún yín kí lájọ wà fún ẹ̀gbọ́n ní rárá wọ́n fún mi wọ́n kọ́ mi bí wọ́n ti ń jẹjà kọ́ mi bí wọ́n ti ń pa ẹja jẹ ni. ṣùgbọ́n kàkà aṣọ ẹ̀wà tún yá aṣọ dánmọ́rán ló daṣọ. àbúrò ni ẹ̀gbọ́n mi ò lọ́gbọ́n kan tí mò ń dá sí ọlọ́run ọba mi náà lọ́gbọ́n mi o. ṣọ̀rẹ́ aṣọ. ọ̀nà tọ́lọ́run ọba mi lákò mí náà ni mò ń tọ̀ wọn ò fi nǹkan kan sí wọn ò tẹ nídìí bẹ́ẹ̀ ni wọn ò tẹ lókè. mọ́rán ló daṣọ ìmúròdè. ẹ̀gbọ́n bínú kúrò lọ́dọ̀ àbúrò rẹ̀ ó bínú bọ́lẹ̀ nínú ọkọ rẹ̀ ó bínú palẹ̀kùn ọkọ̀ dé gbàmù. àwọn eré ìbáraẹnà tí wọ́n ń lọ lọ́tún tí wọ́n ń lọ lọ́sì wọ́n wò pé kí ni ìṣẹ̀lẹ̀. àṣetẹ́gbọ̀n ṣe àṣembẹ nínú rẹ̀. ẹ̀gbọ́n bá bẹ̀rẹ̀ sí ní sá káàkiri. ní àríyànjiyàn ló ń bá ọ̀rẹ́ jẹ́. gbogbo ọ̀nà tẹ́gbọ̀n ságbà. wọ́n sọ fún un pé yóò padà dáa fún ọ. ẹ̀gbọ́n ní nígbà tẹ́ bá sọ fún mi pé yóò padà dáa fún mi. àbúrò tí wọ́n bí lẹ́yìn mi lọ́dún keje tí mo fọdún méje jù lọ. ní ti ń dáa fún un láti bí ọdún kan báyìí látìgbà tó ti parí ilé ẹ̀kọ́. ọ̀rẹ́ jẹ́. ó sì wá jẹ́ pé èmi lẹ wá sọ fún pé yóò padà wá dáa fún. àforójì ìnàjú mòwe ìkọ́ni mòwe lẹ́gbẹ̀ẹ́ bàbá mi. nígbà tó jẹ́ pé àbúrò tí wọ́n bí lẹ́yìn mi ó ti dáa fún un. ẹ wá sọ wípé èmi ẹ̀gbọ́n rẹ̀ yóò padà wá dáa fún mi lọ́jọ́ kìíní tí ń bọ̀ lọ́la ni lọ́jọ́ tá a ti mọ̀. ìnàjú mòwe àṣebàdàn. àmọ́ gbogbo ibi tí ń lọ tí wọ́n ń sọ fún náà ni pé kó lè ṣe sùúrù. omi. nítorí pé sùúrù tẹ́ rí wọn ó lè sọ òkúta yìí ná. àwọn méjèèjì náà padà rọrọ sọ. èyí tó sọ pé bàbá ẹ̀gbọ́n kọ̀ kò gbọ́. ìnàjú mòwe àṣebàdàn gangan nìyẹn ń gbé èyí tó ní mòwe lẹ́gbẹ̀ẹ́ bàbá. àmọ́ wọ́n sọ fún kò gbà. gangan nìyẹn máa wá. wọ́n ní kó ṣe sùúrù olóhùn ò gbọ́. sọ. wọ́n ní yóò padà wá dáa olóhùn ò gbà. ohun wípé ohun máa lọ bàrà wọ́n ní kí ló dé tó fi jọba sọ. ẹ̀gbọ́n ní ohun tó bá gbà lòun fún un. kùnkùn ó ní bí ó sọ. àmọ́ bá débì kan. yàrá tọ̀nà fún. ìgbà tó rọ̀ títí tó rí i pé kò sọ́nà àbáyọ. wọ́n ní kàkà tó fi jẹ́ pé yín máa sọ fún pé àbúrò wọn jẹ́ kábúrò wọn dé kábúrò wọn dé. wọ́n ní kí wọ́n ní kàkà kíkú má jẹ́ ṣẹ̀ṣẹ̀ ni àfi ṣàwádànù ni. gbogbo ayé máa ṣọ́kùn. wọ́n ní kàkà tó fi jẹ́ pé àbúrò wọn nìkan ni á máa pariwo rẹ̀. yàrá tọ̀nà fún gbogbo ẹ̀yà ara. wọ́n ní kí wọ́n kúkú ṣe é lọ́nà tó jẹ́ pé wọn àkúkú ní rí ẹnì kankan pè nínú àwọn mọ́. wípé ohun máa lọ bàrà wọ́n ní kí ló dé tó. èèyàn burú o. ó ní bí ó sòwò wọn ní kọ̀ọ̀kan ò ní lé ní. gbèyàn bá dẹ̀mí kíkẹ́ lóòtù kò ní kú ni. èròkèrò ò ní máa wá sínú ẹ̀dá. dúkà ṣùgbọ́n ẹ̀dá gbọ́dọ̀ já ogun ó gbọ́dọ̀ bá ẹ̀mí ara rẹ̀ já ogun burúkú ni. bí ó sòwò wọn ní kọ̀ọ̀kan. nítorí pé tí kinní ọ̀hún bá ń sọ fún ọ pé kò ṣàìdá tó o bá bá a jagun yóò borí rẹ̀ o yóò sì tọ́ sọ́nà tí ò tọ́ yóò ṣì ọ́ lọ́nà lọ bàrà ká má fọ̀rọ̀ igun. ájú kò ẹ̀gbọ́n máa ń lọ káàkiri ó ní àfi kí wọ́n bà ayé àbúrò òun jẹ́ ni. àṣà rẹ̀. ó ní kí wọ́n bà tàbúrò òun jẹ́. àmọ́ wọ́n ń jẹ́ kó yẹ pé bí tàbúrò rẹ̀ bá bàjẹ́ yìí òun ní kí tiẹ̀ dà o. ìpè irọ́ ni wọ́n wọ́n tọ̀ ní ìmẹ́nu gángan máa lọ bàrà. àníṣe bí tí tàbúrò rẹ̀ bá bàjẹ́ yìí òun ní kí tiẹ̀ dà o. ẹ̀rùn gbogbo. ó ní kò sí tó kò òun. bí tòun ò bá tiẹ̀ ní da òun ò fẹ́ yẹ kí tàbúrò òun náà tiẹ̀ da rárá ni. àwọn ń dá wọn lóhùn pé ẹ má wulẹ̀ má tó jọ. ntẹnu máa jẹ lémi lèmi ṣe é. ewu ẹ̀gbọ́n lèmi ó ṣe gbogbo ọ̀nà lóòótọ́ láti bá ayé àbúrò rẹ̀ jẹ́. látòrí ẹ dẹ́sẹ̀. má jẹ́ ká gbàgbé ẹ̀jẹ̀ máa ṣògbò wá tí wọ́n bá ń fẹ́ nǹkan kan nínú ẹbí rẹ̀ yìí àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ báyìí òun náà ní iná wọn nílé ìwé òun náà ṣe gbogbo ẹ̀ fún wọn. má tó jọ. kódà ó tún sọ fún gbogbo àwọn ọmọ rẹ̀ pé ẹ má dààmú bàbá yín mọ́. lémi lèmi gbóhùn. ewu ìrọ̀. bísínẹ́sì tèmi àti bàbá yín jọ ń ṣe dẹ́sẹ̀. owó ẹ̀ náà ni bàbá yín fi ràn yín lọ ilé ẹ̀kọ́ èmi kọ́ ni mò ń ràn yín. bàbá
ni wọ́n máa fẹ́ gbọ́ bùkátà kan nínú ẹbí yóò tún kówó lẹ́gbọ̀n rẹ̀ lọ́wọ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ni kẹ́ ẹ kówó ọ̀hún kalẹ̀ kán lè sọ pé ẹ̀yin náà lẹ ṣe. Ẹ̀yin làgbà, ẹ̀yin lẹ̀gbọ́n. Àbúrò yìí gbà fágbà ó gbà fẹ́gbọ́n rẹ̀ o. Ṣùgbọ́n yìí náà kò tó. sọ̀rọ̀ jù fún gbogbo ara ìmí lọ́ba. Ṣé láwọn ọmọ wa tá à ń tọ́ ọ̀hún? Àwọn ọmọ tí wọ́n bá ti ní àwọn ìwàkiwà kéékèèké kan lọ́wọ́, ẹ jẹ́ ká máa ti kékeré báyìí ká máa bá wọn wí. Àwọn àgbàbọ̀ wọn ní àti kékeré báyìí láti pẹ̀ka àrókò. tó ń gbé èèyàn sá fún mi ká má sọ̀rọ̀ jù fún gbogbo ara ìmí lọ́ba. Tọ́mọ rẹ bá ń wo àwọn ìwà kan tí ò dáa, tó bá ń lọ fojú ọmọdé wò ó, alájùlọ nílẹ̀ yóò kò lẹ́jọ́ nù. nígbà tí ọ̀rọ̀ rẹ̀ ó bá fi débì kan báyìí, ọmọ rí wípé ẹja tó ti gbẹ ni kò ṣe ká kò mọ́. ìyá náà gbà pé ibi Àgbà tí ò kẹun sọ̀rọ̀ yóò padà kẹtàn sáré ni. ògùn mọ́jọ́ Ìwà yìí ti ń bẹ lára ẹ̀gbọ́n látìgbà tó ti ń bẹ ní kéékèèké. lẹ́jọ́ nù. Ṣùgbọ́n àwọn ìyàwó wípé ọmọ táwọn ò tí ì bí mi ìlé, ìdẹ́lẹ̀ gbogbo ara ti wá. wọ́n fẹ́ bá wí, wọ́n fẹ́ bá wọ́n fẹ́ lù ú. Wọ́n ṣe pé kó lu ọmọ nílùú pé kó máa máa fọ́gi mọ́mọ lórí o. ọba kéré Sí lọ́ọ́ fẹ́ bọ́mọ wí lọ́ọ́ máa gbápo tí ó kè yìí. ògùn lọ. Àbí wọ́n tó fẹ́ mọ́mọ tó fẹ́ bọ́mọ bí tó lè yọ okùn ná. Tó wá ní kọ́ mọ ó bọ́ra lẹ́ẹ̀lẹ́ o, tó wá ní kọ́ mọ́ da kinní sí i lára, èmi kọ́ mu ní kọ́ ṣe báwọn ní kọ́ bọ́mọ wí báwọn. ọba kéré Àmọ́ àwọn kúrò ńbẹ̀. Àgbà gbọ́dọ̀ mọ sọ látọ̀, ó gbọ́dọ̀ mọ sọ fọ́mọ rẹ̀ láti kéékèèké ni. ayé màmá rí. Òun làwọn àgbà fi bọ̀ wọ́n ní àgbà tí ò bá kẹ́hùn sọ̀rọ̀. Tó o bá lè sọ fọ́mọ rẹ̀ pé ó yá fìbẹ̀ ń lẹ̀ kúrò ńbẹ̀. Tó o bá ti lè ṣe yìí hùn, mọ̀ wípé ń tọ́ ń dálẹ̀ fúnra rẹ̀ hùn, ọ̀ ń sun àsìkò símù rẹ̀ ni. Ìsùn dọ̀là ni torí tí ò bá wá ń kẹ̀lẹ̀bẹ̀ yóò padà wá níkùn. òòtà ló mórí wáyé tó débi àti yọrí tó yọrí dọ́gbadọ́gba. Ẹ̀gbọ́n yìí tóró ó ṣàwá gbogbo ọ̀nà. bá kú Ó ní kí wọ́n ba yí àbúrò òun jẹ́. iye Bí ò bá nínú owó mọ́kúnmọ́ ní mọ́kúnmọ́ tiẹ̀ sólówó kankan nínú ẹbí àwọn. abáyọ̀ wálé ayé òun làbá kú. Ọjọ́ kan wà ń bẹ̀. olórí Ẹ̀gbọ́n yìí wá débì kan. ọ̀dẹ̀ sáré olórí Àbúrò tá a ṣe ń sọ yìí, wálé ayé bó òun jẹ́ bùlánù lọ́lọ́run bá mi ṣe. olórí Kò mọ̀ bẹ́ẹ̀ bí kọ́ lòun, kò mọ̀ bára èèyàn kọ́kọ́ lòun. òfò ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti rí báyìí náà ní ṣàánú fún. ẹ̀dá bá kọ̀ sáré Ó olórí ti wá ṣàánú débì kan. ọ̀dẹ̀ sáré Kò mọ̀ wípé ẹni tóun ṣàánú fún, èdè òun lọ́lọ́run ọba mi ó padà wá lò fún àánú fún òun náà lọ́jọ́ ọ̀la. ìyè asán èèyàn kọ̀ Ẹ̀gbọ́n délé bàbá kan, ó kóró. Bàbá yìí ní kó lè mú àwòrán ẹni tó fẹ́ ba ayé rẹ̀ jẹ́ wá. asán Àwọn tí wọ́n ròyìn òun gangan wọn ṣèròyìn òun sọ. lè díwọ́ dùndùn Òun lè mọ́ ní kó dáa fẹ́dà o. olórí Òun lè mọ́ ní oògùn kó dáa fún èèyàn. iyò Ṣùgbọ́n òun ní àfọ̀ṣẹ́ tóun lè fi ba ayé ẹ̀dá jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí onítọ̀hún ayé rẹ̀ ó ti máa bàjẹ́. ọ̀dẹ̀ sáré olórí òfò ni. Owó táàbúrò rẹ̀ fún náà lòun náà tún kó wá sọ́dọ̀ bàbá yìí. sáré Òun ní ẹ bá ń bá tiẹ̀ jẹ́. èèyàn kọ̀ Ìgbà tí ó máa wòrán wá, bàbá yìí bá wojú ẹni tí ń bẹ nínú àwòrán ọ̀hún dáadáa. ẹ̀dá bá kọ̀ Bàbá wa wò pé ojú yìí jojú ẹni mímọ́. àní Ṣé kìí ṣe arábìnrin tí ń rán àwọn ọmọ mi nílé ẹ̀kọ́ gọ́ yìí? kọ̀ sáré olórí ìyè asán èèyàn Ẹ jẹ́ a máa ṣe dáadáa. ní Bàbá wo àwòrán náà títí. bá kú Bàbá ní lórí ṣé arákùnrin tí ń rán àwọn ọmọ mi lọ sílé ẹ̀kọ́ kọ́ yìí ni? orí Àwòrán arákùnrin náà rèé. jẹ́ Bàbá sọ fún un. Bàbá ní àwòrán tó mú wá yìí. bàbá Mo ń rò wípé ẹni yìí má jẹ́ ká gba ọ̀rọ̀ kù lọ́wọ́ rẹ̀ lásán. aláwọ̀ Jẹ́ ká pa onítọ̀hún, jẹ́ ká pa pátápátá kó kù láyé fún ọ ni. Ẹ̀gbọ́n ní bàbá, gbogbo ntẹ́ ẹ bá ṣe náà ni mo ṣe. Àní òun kàn fẹ́ jẹ́ kí wọ́n dárúkọ rẹ̀ mọ́ nínú ẹbí wa ni. jọba Èmi náà ni mo fẹ́ máa jẹ́ ẹ̀gbọ́n. èmi Nígbà tóun sì wá ti ní owó jù mí lọ́hùn, ó ti fẹ́ gba ipò ẹ̀gbọ́n kúrò lọ́wọ́ mi. Bàbá ẹ pàdánù. Bàbá òun sọ fún pé má ṣe yọnu. Tó bá jẹ́ pé ti pípa ni pípa òun náà ló rọrùn jù. Àmọ́ padà wá bó bá dijọ́ méje. Wọ́n ní nǹkan kan tí mo fẹ́ ṣe. aṣọ ń dá Nítorí pé tá a bá pa á tán,
kódà bí wọ́n bá rò òkú rẹ̀ lọ́nà méje nílùú méje nígbà méje fọ́dún méje bàbá ní kò ní hàn wípé ìwọ ni àbí nǹkan kan ikú rẹ̀ wá látọwọ́ èèyàn inú rẹ̀ dùn ó kúrò lọ́dọ̀ bàbá ó sọ fún bàbá pé bí bàbá bójú bá yẹ ẹ má jẹ́ kó wọ́n yẹ bàbá ní má ṣe yọnu bó ṣe yíṣẹ́ padà báyìí tó lọ òun ni bàbá bá pè aago ọmọkùnrin náà lọ́jọ́ kìí àná àló ẹ dákun ṣe lágbájá mò ń bá sọ̀rọ̀ yìí wọ́n ní bàbá ẹ tún béèrè ni ṣé ò sí ṣé kìí ṣe pé oúnjẹ àwọn ọmọ ti tán bàbá níbẹ̀ náà ń tiẹ̀ rí kìí ṣọ̀rọ̀ oúnjẹ ni mò ń bọ̀ sọ yìí o mo fẹ́ rí ọ níṣẹ̀yẹ ẹ̀ṣọ́ kàbá yìí àní mo fẹ́ rí ọ lẹ́yẹ ẹ̀ṣọ́ kàbá yìí báyìí gbogbo bíkíbi tó o bá wà mo fẹ́ kọ́ darí wá kọ́ wá bá mi níbikíbi kọ́ wá bá mi láàyè mi. ọmọkùnrin náà wò pé irú kí ló lè ṣẹlẹ̀ yí bàbá yìí ó dé kó ń wá bá òun ó bá sọ fún bàbá pé mo kàn yín lára tán ìgbà tó dọ̀dọ̀ bàbá tá a wí yìí. Bàbá bá gbé àwòrán kan jáde. Bàbá ní wò ó. Ta ni ń bẹ nínú àwòrán yìí? Ó lè mí nì. Bàbá tún yọ àwòrán mi jáde. Bàbá ní ta ni ń bẹ nínú àwòrán yìí? Ó ní àá. Bàbá. Níbo lẹ ti rí àwọn àwòrán yìí? Àti wípé bẹ́ẹ̀ bá rí àwòrán àgbà tí mo sì wà lágbà tí mo ti ń dàgbà yìí. Bóò ni àwòrán àgbà tí mò ń bẹ ní kékeré ṣe dọ́wọ́ yìí? Bàbá wọn wá sọ fún pé ọwọ́ kan wọ́n láàrin ibì kan. Àwọn kan ń sọ pé kó o kú. Àwọn kan ń fẹ́ kó o kú. Arákùnrin náà káwọ́ mórí omijé gbóná ó jábọ́ lójú rẹ̀. Ó ní bàbá ta ni mo ṣẹ̀? Irú ẹ̀ṣẹ̀ wo ni mo lè ṣẹ̀ èèyàn tó nítòun sọ pé kí n kú? Àti wípé wọn ò rò bí mo ṣe nìkan kan. Bàbá ni má ṣe yọnu mọ́ dààmú ara rẹ̀. Nǹkan kan wà tí mo fẹ́ kó o ṣe. Nínú tá a fi ṣètùtù láti òní lọ o gbọ́dọ̀ kọ́kọ́ da lákìsà. Wọ́n máa pariwo káàkiri ojoojúmọ́ báyìí lọ́ọ́ fi máa pariwo. Tó o bá ti wá débi tẹ́wé àwọn èèyàn rẹ ti ń bẹ̀ ní kí fún àwọn èèyàn ló kàn máa bẹ́ẹ̀ pé gbàjáde pé ayé ọ̀tá rẹ ti bàjẹ́. Arákùnrin náà bá ṣe tí bàbá yìí sọ. Ó sọ fáwọn èèyàn kí wọ́n máa polongo pípé iléeṣẹ́ ọ̀hún jóná. Ọkọ̀ ọ̀hún bàjẹ́. Tibí ti ṣòun tọ̀hún ti ṣòun. Làwọn ẹsẹ̀ ti mọ àwọn kan náà ẹ ti mọ̀ wípé bẹ́ẹ̀ bá gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ni. Ní àṣẹ ju bẹ́ẹ̀ ti sọ lọ. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri. Ipe ẹni tí máa fún wa lọ́lá ẹni tí máa fún wa lówó ẹni tí máa fún wa lóúnjẹ. Ayé ọ̀tá rẹ̀ mọ̀ ti bàjẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní polongo káàkiri. Ìpolongo ọ̀hún bí ti ń kanlé náà ní nǹkan oko. Ìpolongo ọ̀hún bẹ́ẹ̀ ló dọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ó wò ó pé lẹ́nu ìjẹta tí mo ti lọ sọ́dọ̀ bàbá yìí. Bàbá yìí ti yá ń sáré bàtà àbúrò mi jẹ́ náà nù. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ ń wò mí. Ẹ mọ̀ wípé ẹni tó bá súnmọ́ ní jù àwọn ni wọ́n lè yára mú ni. Àwọn ni wọ́n lè yára bá tèèyàn jẹ́. Mo tọrọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́kùnrin àtobìnrin. Ọ̀tá alé, ọ̀tá òde, ọ̀tá kọ̀rọ̀. Èyí tó fojú hàn bẹ́ẹ̀ ni èyí tó fojú pamọ́. Tó ń sáré pé kẹ́ ẹ kú tó ń sáré pé kẹ́ ẹ káyé yín ó bàjẹ́. Mo níbi gbogbo ibikíbi tó bá wà báyìí wọ́n náà máa sọ fúnra rẹ̀. Wọ́n sọ wípé ẹ̀fún báyìí ní bá tó sùn jẹ́. Ó sùn báyìí ní bá tẹ̀fún jẹ́. Àtẹ̀fún àtúnsùn èédú ni máa ń ba ayé àwọn méjèèjì jẹ́. Gbogbo ẹnikẹ́ni tó ní kó o kú. Gbogbo wọn ni yóò kú. Gbogbo wọn ni tó sọ pé káyé ló dàrú. Ayé ti gbogbo wọn náà ni ó bàjẹ́. Ẹ̀gbọ́n nígbà tó gbọ́n ti ṣẹlẹ̀ lòun náà bẹ̀rẹ̀ sí ní sunkún rọ́. Lòun náà ń pariwo pé
kí ni wọ́n ń ṣẹlẹ̀ sábúrò mi báyìí. èmi gangan lọmọ. ẹkún èké fọláyàjọ wálé. inú rẹ̀ ń dùn ṣùgbọ́n kò lè fi hàn síta. àbálùkù wọn lójú bá ló mọ bó. àmọ́ ńgbà tó yá ń kọ́. ọmọ kọ́kọ́rọ́ tó tún wá. ìgbà tí ó fi di ọjọ́ kẹfà ó dà ẹ́rì yọ. làbúrò bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé nǹkan kan ń ṣe òun. bí ti ń pariwo orí fífọ́ náà ní pariwo nùnùnù. ní pariwo ọ̀rùn dúndùn. ó tún yá ó tún sọ pé nǹkan kan tún ti mú òun ní bàràdí. ó lẹ́sẹ̀ òun ò lè gbé mọ́ òun ò lè gbápá òun ò lè gbẹ́sẹ̀ mọ́. wọ́n lè pẹ̀gbọ́n. ẹ̀gbọ́n ní kájẹ́ káwọn gbé dìgbàdìgbà káàkiri. ẹni tí ó rẹ̀ tó bá rẹ̀ wá àwọn kan wà tí àwọn èèyàn sáré pè pé ẹ jẹ́ ká sáré pé lágbájá báyìí. àti a gbọ́ pé ẹni tí wọ́n sáré pè ń gangan ní bẹ lọ́wọ́ pé kí kó bàjẹ́ fún lódì wa. máwọ bàbá jù o máwọ bàbá jù. àwọn kan wà sẹ́yẹ̀ tó jẹ́ pé eré kó bàjẹ́ fún wa ni wọ́n ń sá. tí nǹkan kan bá sì fẹ́ ṣe wá báyìí àwọn ní àkọ́kọ́ pé nítorí pé àwọn tí ó pè wọ́n yẹn rò pé àwọn ló súnmọ́ wa jù. ìgbà tí wọ́n náà ṣe pẹ̀gbọ́n ní pé àwọn mọ̀ rẹ̀ kìíní wọ́n ní kí káwọn máa gbé lọ sọ́sibítù ó ní ká máa gbé lọ kán ṣe òun bọ̀. eré tó ń sáré wípé bóyá tóun fi débẹ̀ ẹ̀mí ó ti bọ́ lára àbúrò òun. ìgbà tó máa débẹ̀ lóòótọ́ ẹ ká mọ́ fọ̀rọ̀ ọ̀gùn ẹ̀mí ti bọ́ lára àbúrò. àbúrò rẹ̀ ti kú. àbúrò mímọ́. àwọn èèyàn dé mọ̀ pé ẹ mọ̀ wọlé ẹ̀ kódà. àti agbọ́pẹ́ yìí lẹ fẹ́ fojú rí ẹ fẹ́ fojú rí òkú àbúrò yín. ẹnu fún wọn lẹ́sìn ìgbó ẹnu fún wọn lẹ́sìn ìgbó irọ́ ni wọ́n ń tàn. wọ́n bá sọ fẹ́ gbọ́n ẹ lè fojú kan òkú àbúrò yín kò dáa. àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní rọ̀ ó bẹ̀rẹ̀ sí ní sunkún. àwọn èèyàn wò báyìí pé àwọn ti tún fẹ́ gbọ́n yìí aláàánú rẹ̀ ló kù yìí. wọ́n sì mọ̀ wípé tí ń bẹ ní lódò okùn ẹ̀gbọ́n àbúrò ńláńlá ni. gbogbo ẹni tó ní kẹ́ ẹ kú lágbára Ọlọ́run bá mi gbogbo wọn ní òṣàn kú. gbogbo ẹni tó bá ní kémi àti ń ṣàìsàn àwọn níyàn máa gbé dìgbàdìgbà lágbára Elédùmarè. ọwọ́ ń dá wọn lóhùn o ọwọ́ ń dá wọn lóhùn pé ẹ máa wọ. bàbá sọ fẹ́ gbọ́n ẹ mọ̀ wípé ẹ sì níyà àti babaláyé ẹ jẹ́ ká bo òkú àbúrò yín ẹ jẹ́ ká tètè bó láṣìírí. ìgbà tẹ́gbọ́n dúró tó bẹ̀rẹ̀ sí ní sunkún ta ìtì ọ̀gẹ̀dẹ̀ eléyìí tí wọ́n ti fi aṣọ funfun báyìí tí wọ́n ti fi bò wọ́n bá gbé jáde wọ́n fi ẹní wọ́n fi wé e lára ẹni tó bá kúkú sí ni ó mọ̀ wípé tí ọ̀gẹ̀dẹ̀ ní bẹ nínú ẹní náà. àwọn èèyàn bá bẹ̀rẹ̀ ní kọrin pé aláàánú relé aláàánú ti ra aláàánú mẹ̀kúnnù. arákùnrin tá a wú yìí òun ti ń bẹ ládọ̀ bàbá tí wọ́n náà ń ṣẹ́. èyí ò ń bẹ́ẹ̀ wọ́n ti lọ sí ìtì ọ̀gẹ̀dẹ̀. bí wọ́n ti sí ìtì ọ̀gẹ̀dẹ̀ tán tí gbogbo wọn ṣe kí ní ẹ̀gbọ́n náà ń sunkún ní n ò lè dúró wò ó ìgbà tí ó ṣe gidigidi pam ọ̀dọ̀ bàbá tó gbéṣẹ́ náà òun náà ló sáré lọ. wọ́n ní bàbá wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àbúrò mi ti kú àbúrò mi ti rẹwàlẹ̀ àṣà ó dàbí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ilé wa báyìí ẹkùn ni bàbá ní ṣe bí mo wí fún ọ mo sọ fún ọ pé n ó pa àbúrò rẹ ó ní bàbá ẹ ṣeun ṣe rí n tó kù báyìí mo mọ̀ wípé díẹ̀ nínú gbogbo nǹkan tó bàjẹ́ nínú ogún àbúrò mi o kò ní tán lára ọmọọba ó mọ̀ kún kankan ó ní òun padà lọ sílé báyìí tó bá ti kù ọjọ́ kẹta táwọn ó fẹ́ ṣe bíi káwọn ṣàdúrà fún àbúrò ó ní tóun ó ṣe ni wípé gbogbo dúkìá eléyìí tó bá kù òun ò lé aya àtọmọ àbúrò òun ò lé wọn jáde gbogbo látàbúrò òun bá fi ilẹ̀ ìwọ̀nba tó bá kù díẹ̀ tó fi ilẹ̀ òun lè jogún gbogbo ẹ̀ mọ́ra wọn
gbogbo ẹni tó sọ pé kí mi àti ẹ kú kóun lè gba ohun tó tọ́ sí wa kóun lè gbà kóun lè gbẹ́sẹ̀ lé lágbára Elédùmarè gbogbo wọn ní ọmọ nìṣó lọ́run dé wa torí tó bá kọ̀la àní tó bá di ọ̀la á tún kọ̀la nìyàn èmi ti yín hà ní kú èmi ti yín hà ní rùn èmi ti yín hà ní ṣàìsàn àìsàn ní ṣe wa o ẹni tó bá ní àkú ni ó kú ẹni tó bá ní ayáwèrè ni ó bùgì jẹ ni ó jáwọ́jà lágbára Elédùmarè iṣẹ́ bí ni ìṣárá ni ìṣojúlùmọ̀ ni. bẹ́ẹ̀ bá kọ́ sáré olórí ẹ̀yà sọ èèyàn kọ́ dẹ̀ sáré olórí. bàbá yìí rẹ́rìn sínú àbúrò sì bẹ ní kọ̀rọ̀ yàrá tó ń gbọ́ gbogbo ohun tí ẹ̀gbọ́n àti bàbá yìí jọ ń sọ omijé ń jábọ́ lójú rẹ̀ pé àṣẹ ni tó súnmọ́ ni ní ṣe ni. bẹ́ẹ̀ bá kọ́ sáré olórí ẹ̀yà sọ èèyàn kọ́ dẹ̀ sáré olórí òfò ni. ńgbà tó jẹ́ pé ẹni tá a bá ní kó fẹ́ni lójú tó fà tá tẹ̀nu. bá kọ́ sáré olórí. ẹni a ní kó kíni lẹ́yìn ẹ̀gún lè rí òun fi sọ́wọ́. òun abáyọ̀ wálé ayé òun làbákú. ẹni àbá fọ̀rọ̀ ẹni lọ. ẹ̀yà sọ. àṣé bíi kákúkákú ní bẹ nínú wọn. àní talẹ́ńtò lè díwọ́. ọ̀rọ̀ náà bá àbúrò nínú jẹ́ débi pé ó ṣe bíi pé kó jáde síta kó sọ pé ẹ̀gbọ́n mi àṣé kí n kú lẹ̀ ń sáré. ṣùgbọ́n ọlá àdéhùn tí ń bẹ láàrin òun àti bàbá òun kò jẹ́ kó lè jáde. talẹ́ńtò lè ní kábà. láàrin ọjọ́ kẹta ọjọ́ kẹrin ọjọ́ keje dé ọjọ́ tí wọ́n fẹ́ ṣàdúrà fún àbúrò rẹ̀. kódà wọ́n sọ pé kí wọ́n bù níta ni àmọ́ àwọn èèyàn panupọ̀ wípé ẹ jẹ́ ká ṣí. ó bá di ọjọ́ keje ni nígbà tí wọ́n gbégbá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́n wọ́n dúró pé káwọn èèyàn yọjú. àwọn ẹni tẹ́ni yìí ti ṣàánú fún lọ́tún gbogbo wọn ni wọ́n ń wá. àwọn ẹni tó ti ṣàánú fún àtọmọdé ni àtàgbà ni àtọkùnrin ni àtobìnrin ni èèyàn dúdú ni èèyàn funfun ni eléyìí tí ọmọkùnrin yìí ti ṣàánú fún gbogbo wọn ni wọ́n parí jọ. wọ́n wò wípé aláàánú àwọn ló lọ yìí. àwọn èèyàn ti jókòó wọ́n jókòó lọ bìbà. àwọn ẹni tó sì ń sunkún àwọn ẹlòmíín ń fomi jẹ báyìí wọ́n fi ń wà gàrí wọn. nípa aláàánú àwọn ló kù aláàánú àwọn ló ti rè wálé àṣà. alọ́láwùrí ìwọ kó tó wá sọ pé mi. ọlọ́run ọba mi tó rí ẹ̀gbọ́n ńlẹ̀ tó fàbúrò lówó ṣọ́lọ́run ọba mi ṣìṣe ni. ọba òkè máa ní. ìwọ tó ń gbọ́ mi ọlọ́run ọba mi ló ní kó o wà nípò tó wà lónìí. mi wò ni ó ṣe yáyá ìgbà tó wá rí pé mo gbàgbọ́ ó ṣòdì ní. tó bá yẹ pé ọ̀rọ̀ rẹ ò tí ì tó bó ṣe fẹ́ mọ̀ wípé ọlọ́run ọba mi ń dán gbàgbọ́ rẹ wò ni. ìgbà tó wá rí pé gbàgbọ́ pọ̀ ló tàbí wá kò séèyàn tó. mo mọ̀ wípé ọlá rẹ ó padà lékún ọlá rẹ ó padà lékún ìdùnnú rẹ ó padà lékún ayọ̀ rẹ ó padà lékún. mo ti ń gbọ́ mi náà ni kó mọ̀ ṣẹ̀ṣẹ̀ o. ẹ orí kì í ṣe mi ẹni dúpẹ́ díẹ̀ ló máa wáyé fún ẹni dúpẹ́ lékún ni ó padà wá gbọ́pọ̀. nígbà tí gbogbo ayé ti péjọ. èèyàn tó bọ́ lọ́hùn òṣèré. lẹ́gbọ́n náà sunkún ló ń pariwo pé ẹ bá ń wá àbúrò mi. àbí ibi tẹ́ ṣàbúrò mi sí ẹni tó ń bẹ̀ wá sí mi papọ̀ mọ́. ẹni dúpẹ́ díẹ̀ ló máa wáyé fún. aṣọ́rọ̀ àwọn àgbà wọn ní ká ṣe bí ẹni kú. káwọn ẹni tó dárò ẹ ní. ọgbọ́n kéré. ká ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ká fẹsẹ̀ kọ́ gbà ó káwọn ẹni tó ṣe ní pẹ̀lẹ́. ṣùgbọ́n àwọn kò ṣe ọ́ pẹ̀lẹ́ ṣùgbọ́n tí ń bẹ lódò òkun wọn ọ̀tọ̀ ni. àwọn kò ṣe bí ẹni tí ń sunkún rẹ̀ ṣùgbọ́n tí ń bẹ lódò òkun wọn ọ̀tọ̀ ni. àwọn tó jẹ́ wípé wọ́n á tutọ́ funfun síta báyìí wọ́n á fi dúdú sínú ni. àìmọye wọn nínú ẹbí àìmọye wọn nínú ara wa àìmọye wọn nínú ojúlùmọ̀ àwọn ẹni tí wọ́n ń pera wọn lọ́rẹ̀ẹ́ wa ṣèbí eré kákúkákú ni gbogbo wọn ń sá. èèyàn mélòó ló fẹ́ wá fẹ́ rẹ̀ yìí. bí kì í ṣe bá ṣe lédùá ọba tí dúró tì ní ọba tí kì í fi nílẹ̀ ń gbà kọ̀ọ̀kan. ẹ̀gbọ́n tá a wí yìí òun náà jókòó lóòótọ́
òun náà bẹ̀rẹ̀ sí ní sunkún. Ìgbà tó yá báyìí èrò ti pé lọ gbìgbà. Ṣàdédé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn tí wọ́n ń sá lọ́tún tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá lọ́sì. Bó lọ yà òkú rèé ta lélẹ́yìí òkú rèé ẹni tí ó bu yẹ̀pẹ̀ ń bu yẹ̀pẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní dàálù lára. Ta lẹni tí wọ́n rí? Látọ̀ lọ́hùn ò bá wáyé ṣe kó má banújẹ́ toró ohun tí wọ́n ní kò fẹ́ lómìíràn. Ọmọkùnrin yìí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá rí wípé ẹni tá à ń dá erùpẹ̀ sí lára yìí kì í ṣàkúdà ajá. Bóò ló ti jẹ́? Òun náà bẹ̀rẹ̀ sí ní sunkún ló bẹ̀rẹ̀ sí ní pariwo wọn ò kì í ṣòkú. Ikú ò ní pa mí àrùn ò ní gbé mi dè wọn ò kú àwọn tó fẹ́ kí n kú ni yóò kú. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní súnmọ́. Àwọn tí ó fọwọ́ kàn bẹ̀rẹ̀ sí ní fọwọ́ kàn. Àwọn tó ka takété pé àlòkù ni ọ́. Wọn ò kì í ṣòkú. Ẹ̀gbọ́n tí kọ́kọ́ dákú lọ gbọ̀rọ̀gànà. Lẹ́gbọ̀n ṣe dákú lọ gbọ̀rọ̀gànà wọ́n bẹ̀rẹ̀ sí ní dámilé lórí. Wọ́n ní kí wọ́n dámilé lẹ́gbọ̀n òun lórí àfikún jí o. Ìgbà tẹ́kàn ẹ̀gbọ́n làjú báyìí. Ó tún bá àbúrò rẹ̀ wájú rẹ̀. Ó ṣe tún bá àbúrò rẹ̀ wájú rẹ̀ báwo bá tún dákú lẹ́lẹ́ẹ̀kejì. Àwọn bá dúró pé ẹ jẹ́ kó jí. Àṣeká bínú pọ̀. Èyí wọ́n ní ká nífẹ̀ẹ́ ara ẹni. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kó ọ̀rọ̀ yìí jáde wọ́n bá rò. Làwọn èèyàn bá pariwo títí pé àdúrú bábúrò yìí ṣe ń ṣe fún yín tó. Àjàgbé mú ìdí ni. Àmọ́ eré kábúrò yín ó padà kú náà ní tẹ́ tó wá ń sábà yìí. Tó bá jẹ́ wípé àbúrò kì í ṣaláàánú ẹ̀dá ni. Tí kì í bá ṣe pé àbúrò yìí jáláàánú èèyàn. Tí kì í bá ṣe wípé àbúrò yìí ti ṣoore dọ́dọ̀ bàbá yìí. Ṣé bí wọ́n bá ṣe dẹ́mi rẹ̀ lọ́gbọ̀dọ̀ rí. Kẹ́láwé lè lọ àwọn ọlọ́tẹ̀ tó ń sọ òsì mi o torí tó yóò dẹrùn ṣáná tí ń jọ àwọn ti pẹ́. Àkọ́kọ́ tó gbé àbúrò yìí tó gbà kúrò lọ́wọ́ ikú ọjọ́ àìpé. Òun náà ní dáadáa tábùrò ń ṣe. Bí ti ń ṣe fún wọn níwá bẹ́ẹ̀ náà ní í ṣe fẹ́ lẹ́yìn. Bí ti ń ṣe fẹ́ni tó mọ̀ rí bẹ́ẹ̀ ní í ṣe fẹ́ni tí ò mọ̀ rí. Bí ti ń ṣe fọ́kùnrin bẹ́ẹ̀ náà ní í ṣe fóbìnrin. Àánú tábùrò ń ṣe. Òun náà ló padà ran àbúrò yìí lọ́wọ́. Òun ni ò jẹ́ kó kú lọ́jọ́ àìpé. Àmọ́ ẹ̀gbọ́n ńkọ́? Nígbà pé tẹ̀ ń gbọ́ mi tẹ̀ ń wò mí. Ǹjẹ́ ẹ lè gbọ́ pé èèyàn kan ló fẹ́ ṣekú pa yín kẹ́ ẹ padà bónítọ̀hún ṣe mọ́? Ẹ dọ́gba bá mi kọ́ sábẹ́ àríwísí ẹ̀yin ìyá mi tẹ̀ ń bẹ níkàlẹ̀ ẹ̀yin bàbá mi tẹ̀ ń bẹ níjòkó. Tó bá yẹ pé ẹ̀yin lẹ gbọ́rú ìròyìn yìí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sọ́nà ìyá èmi àti yín. Àmọ̀ràn wo lẹ gba ọmọkùnrin tí a wú yìí? Ilẹ̀ ẹnìkan ọmọkùnrin náà ṣe. Ṣé kíkọ ọmọkùnrin náà ṣé kó wo tokùn ẹbí ni? Ṣé kó má jẹ́ kókó ẹbí já? Ẹ̀gbọ́n tó fẹ́ ṣekú pa á? Ṣé kó sì máa ṣe dáadáa sẹ́gbọ́n òun lọ? Àbí kí wọn àtẹ̀gbọ́n òun sì máa ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò? Ẹ dákun, kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sí? Ẹ dákun ẹni tí mo bá lè gbé wọlé tóun náà bá lè sọ ọ̀rọ̀ ẹ̀yọ̀kan àbí méjì. Tẹ́ bá láǹfààní, mo lè gbé yín wá sókè. Ìyá wa Kẹ́mi Fáṣọlá, mo rí wọn ní kàlẹ́ ń bíbá yín. Bàbá wa Hájì Ìgbédàmíláre, mo rí wọn ní kàlẹ́ ń bíbá yín. Adéwálé Ṣẹ̀rífàtù ìyá wa, mo rí wọn ní kàlẹ́ ń bíbá yín. Ọ̀nàbànjọ Èjìrẹ́ Òyìnlá Àkí Táíwò, mo rí wọn ní kàlẹ́ ń bíbá yín. Lágbára Ọlọ́run bá mi àdúró tí yín ó jọ mí lójú gan o. Ẹni dání kò sílẹ̀ ayé yín. Ọ̀rọ̀ yín ò ní tójú bẹ́ẹ̀ lẹ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀ o gbogbo àdáwọlé yín báyìí yóò máa yọrí sí rere ni. Àwọn tàbá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ lọ́jọ́ kìíní. Tó bá gbé ọjọ́ àkọ́kọ́ yín tẹ̀ rí wà lórí ìkànnì náà ni. Mo kí yín káàbọ̀ lẹ́ǹkan sí i.
Àkànní. Ìkànnì ọmọ Yorùbá Heritage níbi tá a ti ń dúbí ẹ̀dùn tá a rọ̀ bí òwèrè. Oríyọmí. Tí wọ́n gbé àṣà àti ìṣe wa lárugẹ pàtàkì jùlọ èdè Yorùbá. Táwa kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà o. Àkànní ò ní mo ṣe o. Oríyọmí. Ìlọsíwájú èdè wa àṣà wa ló jọ wá lójú. Oríyọmí. Èyí náà sì ló jẹ wá lógún. Oríyọmí Àkànní ò ní ṣubú. Àkànní. Àkànbí ẹ̀ náà lórúkọ mi ọmọ àrókè mú gbọmọ ẹ̀rọ bàtúyàn. Ọmọ Kẹ́hìndé ni méjì ló yẹ la kí wọ́n ní lójú ọ̀rọ̀ ogún ìjùbọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ọkọ ní bàbí ìjùbọ̀rọ̀ ló wọlé tọ̀ mí. Àkànní. Oríyọmí Àkànní ò ní mo ṣe o. Oríyọmí Àkànní ò. Gbogbo àdáwọlé yín báyìí yóò mọ yọrí sí rere ní lágbára Ọlọ́run ọba mi. Enjoy ad-free Gbogbo ń tá a bá ṣe báyìí ẹ dákun nítorí Ọlọ́run ọba mi ẹ jẹ́ ká máa fi tolúwa tọlọ́run ọba mi ẹ jẹ́ ká máa fi síwájú. the way it's meant to be heard. Ẹ má bà ti yàn jẹ́. sáré wá wo ìtọ́nà ògo olúwa ni ògo tí mo rí ìtàn débi pé African Movie Spotlight kò ní burú fún yín kò ní bàjẹ́ fún yín. òun ọmọ ṣùpá bàbá rẹ̀ ni tó sọ pé òun ọmọ ṣùpá Àbúrò yìí ẹ̀bọ̀yọ̀ ní Ọlọ́run ọba mi là á kúrò lọ́wọ́ ọkú. bóyá ní ó lẹ̀ ló gbé. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́wọ́ lé eléjìká. Wọ́n ní ikú tí ò bá pa ni tó bá ṣì ní fìlà wọn ní ká dúpẹ́ ló tọ́. Ẹ lóòótọ́ àbúrò sọ pé òun dúpẹ́. Ṣùgbọ́n àbúrò sọ pé láyé fún àbàdà ó di láíláí gbogbo. Ó ní àjọṣepọ̀ láàárín òun àtẹ̀gbọ́n òun ò tó ṣẹlẹ̀ mọ́ títí tó wọ́n fi ilẹ̀ ṣàṣubúra. òun ọmọ ṣùpá ẹ̀yẹ Wọ́n ní òun àtẹ̀gbọ́n òun báyìí àwọn ti di ọ̀sán àtòrò. fúlànà Àwọn ò tún gbọ́dọ̀ pàdé mọ́ láíláí. Ó lájọṣepọ̀ kankan ò ní sí láàárín àwọn méjèèjì mọ́. torí sọ́ni mágùn mi. Ẹ̀gbọ́n tàbúrò ń ṣe fún tẹ́lẹ̀ tó jẹ́ pé òun náà ní jẹ́ kẹ́gbọ́n rẹ̀ mọ̀ rọwọ́ fi lọ sẹ́nu. pa aláàrí tó gbọ́ bùjì tó Ha! jó Ebi ní pa mọ́nàmọ́ná sáwọ̀ tí fi kú tuẹ́tuẹ́. tó yẹ kó ti balẹ̀ nìyẹn. Ẹ̀gbọ́n tó ṣerú eléyìí òkìkí kan káàkiri. Ibi títí ń ṣiṣẹ́ títí ń rí wọ̀nba títí ń rí tọ́rọ́ kọ́bọ̀ náà. torí Wọ́n lé kúrò lẹ́nu iṣẹ́. tí mo bá Kò ráàánú gbà lọ́tún kò ráàánú gbà lósì mọ́. ti wá Nítorí gbogbo àwọn èèyàn ń sọ wípé ẹni tó fẹ́ ṣekú pàbúrò rẹ̀ aláàánú rẹ̀. Tẹ́ ẹ bá gbarú onítọ̀hún ṣiṣẹ́. àlùjọ Tẹ́ ẹ bá ní kó onítọ̀hún máa ṣiṣẹ́ pẹ̀lú yín. Irú àrà wo lonítọ̀hún ò ní dá? ta ló sọ kóòrù tì náà. Àwọn ìyá àti bàbá náà gbọ́rọ̀ yìí. ọmọ orun dé Wọ́n kọ́ lọ́mọ. Wọ́n ní láyéláyé àwọn kọ́ láyé àwọn kọ́ lọ́run. tó bá wá fẹ́ wú. wọ́n ní ṣóṣùpá tó sọ sórí rẹpẹtẹ yẹn. àwọn ọmọ kó ṣùpá ló ń kọ jì gangan. àwọn tán já sí tọmọ rírì. Àṣé àwọn tán já sí tọmọ. bàbá ń béèrè ọmọ. àwọn náà ń sọ Lọ́dọ̀ Ọlọ́run ọba mi, àṣé ọmọ aláàánú ni ká máa béèrè. jì tiwantiwa. ọ̀rẹ́ mo fẹ́ gbọ́ music tó jẹ́ fújì. Nítorí pé tó bá jẹ́ pé ẹ̀gbọ́n yìí bá já láàánú ọmọ ni. gidi Kò ní dúró nídòó wípé kóun ó pa àbúrò òun. kò tóró ká. Èèyàn mọ̀ burú. ìkọlá Inú ẹ̀dá mọ̀ jìn. tó kára máa Bó o lèèyàn ó ṣe sọ wípé kí lágbájá ó mọ̀ ní nítorí pé wọ́n ní. torí ọlọ́wọ́ Ẹni tí ń ṣe é fún ọ. bàbá Wọ́n sì ní káyé onítọ̀hún bàjẹ́. ẹ máa ṣe. Kàkà kí kó má jẹ́ sèse kó fi ṣàwàdànù. kàwé ọ̀rọ̀ akúrìlàkúrà ní ṣe bọ́pọ̀ lọ́la wà lò. gbogbo orin tí ń bá fẹ́ fi wéwú ra fàdákà. bó ṣe ń yọwọ́ lé ní lọ́la tó dọ́là rẹpẹtẹ. oṣù pákó wọn lédè lónìí kẹ́ ẹ má ṣe béèrè. kẹ́mọ̀ túmọ̀ ọ̀rọ̀ kẹ́ tó ń yá. akúrìlàkúrà rí Ọ̀rọ̀ yìí bí mi tiẹ̀ náà wí. orin tí ń bá Torí àwọn kan bẹ lẹ́gbẹ̀ẹ́ wa wọn fẹ́ jẹ́ ká ní. tó dọ́là rẹpẹtẹ. Àní ìlú kówókó báyìí ní ṣe wọ́n. Ìlú kówókó báyìí ni wọ́n ń lò fún wa. torí tó bá lọ lò Tójú tìyẹ́ báyìí náà lápárò máa fi ríran. gbà jẹ́gẹ́ lómi bọ́pà. ṣó mọ̀ pé mo jọ tágan mo lè ra bá. Àwọn ìṣesí kan bẹ lára àwọn ẹnìkan. ọmọ mo bá gbẹ. Inú ni bí ni kò kọta ìmọ̀ wá wù. tó bá tún lọ. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn ti bá ní kó mọ̀ ní mọ́ làdúrà tiwọn. tí n bá lọ gbọ́ yẹn tí n bá tún gbọ́ tó. Tó o bá rí ọmọ rẹ léyìí tí bá ń hùwà kan. Tẹ́ ẹ bá pín nǹkan fún wọn.
tí ó bá nóhun ọ̀gbà tòun tó ní kíkẹ́ nìkejì náà mọ̀ gbà tiẹ̀ kó wá mú títí tẹnìkejì àti títí ẹ̀ tó bá ba méjèèjì jẹ́ ìwà burúkú ní bẹ nínú rẹ̀. wọ́n sì mọ́ gbàgbé wọ́n ní àyà ọmọdé báyìí ni wèrè dì sí. wọ́n gbàgbé mi kọ́ mọ́ ní kọ́ ọ̀nàmọ́ rẹ̀ o. àmọ́ rántí pé wọ́n ní kó fi kíní kankan wọ́n ní kó fi túká. ṣé ẹ mọ̀ wípé àwọn àwa wèrè kan ń bẹ lára àwa ẹ̀dá èèyàn? wọ́n tún jẹ́ pé tó bá ti ń bẹ láti kéékèèké. kí ló rò pé ń bẹ lára wèrè tó jẹ́ pé wọ́n fi ń sọ pé ẹ gbà lóògùn wèrè? èmi kọ́ mo ní kó nàmọ́ rẹ o. àmọ́ mo fẹ́ kó bọ́mọ rẹ wí. ọlọ́run ọba mi ò ní fún wa lọ́mọ òṣì. ọlọ́run ọba mi ò ní fún wa lọ́mọ kàtá. náà ọmọ kan jẹ́ máa ń pè lọ́mọ kàtá. Wójẹ ló máa ń jẹ àjẹtán. Ọmọ wòmùwòmù ló máa ń wo làwòtán. Ògùn wẹ̀yìn wòjọ kó máa padà. àwọn kan wà wọn kì í ṣòro ṣùgbọ́n wòmùwòmù ni wọ́n. Gbẹ̀gẹ́. àfi káwọn owó kí wọ́n wo ni wọ́n máa sọ. Wójẹ ló máa ń jẹ àjẹtán o. Wòmùwòmù ló máa ń wo làwòtán. Ògùn wẹ̀yìn wòjọ kó máa padà tọrọ jẹ. ẹ jẹ́ ká kún àwọn ọmọ wa. nítorí pé àti kékeré báyìí. Mọ̀jáyé ló máa ń padà jọ máa. òun náà lè yẹn máa ti pè kàrókò. Dàjáyé tán. kó tó lọ jígí ńlá pátápátá. tàgbàdà ò ní fẹ́ ká mọ́. Ariwo kan ọ̀rẹ́ o. Ariwo kan wọn kì í fẹnu ṣe. Owó la fi lè ṣe. Ẹni tó fọgbọ́n jáyé ló máa ń padà jọ wáyé. Ọmọ ayé ṣayé bọ̀ ẹnu kú padà jáyé tán. ẹ̀rà tá a kọ́ nínú ìtàn yìí. Balaba. òun náà ni wípé àánú tí àbúrò ń ṣe òun lọ́lọ́nà bá mi fi kú la. Labalábá mi mú. òun ló jẹ́ kó rọ́nà lọ. ẹ̀gbọ́n tá a wá wí yìí. kò kú bẹ́ẹ̀ ni kò jẹ́ yàrá ayé bẹ́ẹ̀ ni kò jẹ́rò ọ̀run. kò rí bá ti ṣe kò rọ́nà gbígbà. sùúrù tí wọ́n ní kó ṣe lọ́jọ́ kìíní àná. tó lóun ò lè ṣe. Alábàlẹ̀ mi òdòdó lẹ́yìn. kò mọ̀ wípé ipa ẹni tó ní kóun ṣe sùúrù lé lórí nítorí pé ẹni tó padà rùn ún náà lọ́wọ́ lòun fẹ́ ṣe kú pa o. sùúrù tí ò wá lè ṣe. sùúrù tó lọ́jọ́. ó lóun ò lè ṣe. ẹni ní kó ṣe tó ni tó lóun ò lè ṣe tó tòótọ́. bàbá àbàbọ̀ ńkọ́. ayé rẹ̀ padà polúkúrú mọ́ṣú. ayé rẹ̀ padà bàjẹ́. kò ráàánú gbà mọ́. ó ti fi wàrà wúrú. ó ti fi inú níbí ni ó ti fi báyé ara rẹ̀ jẹ́. àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi tẹ̀ ń wò mí inú yín ò ní bàjẹ́ o. ilé yín ò ní bàjẹ́. orí yín ò ní bàjẹ́. ọ̀nà yín ò ní bàjẹ́ o. ẹ̀yin èjìká tí ò jẹ́ ká ṣó bọ́ lọ́rùn wa. ẹ̀yin àdúró tì ní. ẹni àdúró tì èèyàn. ayé yín. ayé yín yóò mọ̀ sún wọn sí ni. Oúnjẹ kan ṣe akáwọn lára. Mo ṣe dìgbà tẹ bá ṣe wèwè. Ṣé wèwè. akọ́bí ẹ̀ náà lórúkọ mi ọmọ àrókè mú gọmọ àròbá tún mú òkè lábọ́bà rẹ̀ nìkan tó lè ta ní bàbá rẹ̀ èdè àgbọ̀. Bóyá ó ti yá yọnu sí mi. àwọn ọmọdúró wà mí ò tó ṣe mú bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ wà mí ò tó ṣe ń bà. Ìjà ṣe ṣùgbọ́n tá a bá ti ẹja. Mo fẹ́ kọ́ ìpè ìjà bẹ́ẹ̀ ni. Fìtí mi ìjà ṣe ṣùgbọ́n tá a bá ti ẹja. Mo fẹ́ kọ́ ìpè ìjà bẹ́ẹ̀ ni. ọmọ kẹ́hìndé ni méjì rẹ̀ yé láàkí wọn ni ilé ọjọ́ ọ̀gbọ́n ìjìwọ̀rọ̀ lójú ìyàrá ọkọ ni bàbí ìjìwọ̀rọ̀ ló wọlé tọ̀ mí. àwọn bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ kì í ṣe ó fẹsẹ̀ méjì ti bẹ̀ẹ́lẹ̀ alákìsọ alákìsà dùn nígbà aṣọ. bomi kì í bọ̀ rẹ̀ lé. kíní kí n padà lẹ́yìn àfijọ́mọ tí gbà kúnlẹ̀ ìyá tí gbà dọ̀bálẹ̀ lọ bàbá tó bí wọn lọ́mọ. òde kílẹ̀kùn ni mi ò dọ́dẹ̀ẹ̀dẹ̀ tẹrùtẹrù à ń lé bọ̀ lẹ́yìn ìjàgùn lábẹ́ ńlá aláwájú. Òun ló mẹ́rin tó ń tó ìtòkòtò. Èké ò lè já ṣíṣí lọ́dọ̀ èmi ń bí. wọ́n bá ní fẹ́ni ká ẹni ilé alára ẹni fẹ́ni ká jò lóde àjèrò. ọ̀dọ́mọdémọdé ní máa fojoojúmọ́ béèrè àmọ́ kì í dúpẹ́ orin. Ọ̀rẹ́sẹ̀ tó bá rìn ìrìnkúrìn. Ọ̀rẹ́ tíkẹ́ẹ̀tì náà tó ń gbọ́ ọ̀rọ̀ tí ó dáa. Òun ló mẹ́rin tó ń tó ìtòkòtò. ẹ̀gbọ́n tá a wí yìí. Lọ́dọ̀ èmi ń bí. àwọn àgbà bọ̀ wọ́n ní òṣè ní ṣáájú ẹkún àbámọ̀ àgbẹ̀yìn ọ̀rọ̀. Àṣàgbọ́mọ pẹ́pẹ́yẹ ni pẹ́pẹ́yẹ wá ń wò. ọ̀tọ̀kùlú ló péjọ wọn rẹ̀ bọ̀ àbámọ̀ ṣe. Ilé ọ̀fun ẹ̀yẹ ìrànà kì í ṣó. ẹ̀gbọ́n yìí padà kéka àbámọ̀ jẹ. Ilé wa lè wọ́n tí ó ṣe. ó wó mi jẹ́ kò rí. Dáadáa fún.
ó gé kábàámọ̀ jẹ àṣàgbọ́n ìgbà tí má ṣe wá ń wò. àmọ́ ṣe tó dáa pọ̀n. ó jẹ́ kọ́ ya kí n lọ fún pẹ́ẹ́nì yẹra náà kí n ṣó.